fún bẹ́ẹ̀ ti ṣe bá wa ń kọ̀wọ́ rìn bọ̀. for how you be accompanying us. A dúpẹ́ fún bí tẹ́ ẹ bá wa dé ní àkókò yìí. We thank you for where we are now. Ọwọ́ agbára yín lẹ fi kó wa jọ sí yín láàárọ̀ yìí. You gather us here with your powerful hand. Òun náà la kọ lórin tán nísìnyí pé òtítọ́ ni ìlérí yín. That is the song we just sang now. Àwọn kékeré tá a tiẹ̀ ti tọ́wò níbẹ̀ gan-an ó ń fìdí ẹ̀ múlẹ̀ nínú ọkàn wa pé ẹ̀yin Ọlọ́run jòótọ́ síbẹ̀. The little we've tasted is confirming it that you, God, you are faithful. Òun náà la ṣe ń gbóhùn ọpẹ́ wa sókè sí yín That is láàárọ̀ why we are yìí. raising our voices unto you this morning. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Amen. In Jesus' name. Lẹ́ẹ̀kan sí a tún péjọ síwájú yín. Once again, we are gathering before you. A dẹ̀ mọ̀ dájú dáadáa wípé And it is certain, bó tilẹ̀ jẹ́ pé kò sóhun kan tá a mú wá síwájú yín láàárọ̀ yìí. though we brought nothing to your presence this morning, A wá ti ìpòrúurú ọkàn wa. we came confused, Ṣùgbọ́n ó dá wa lójú dáadáa wípé but we are sure ní ìta dé yìí ibẹ̀ ni ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ sodo sí. this is where the fullness of joy abides. Pẹ́ kún wa fún ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ kúrò níwájú yín lè ní. You will fill us with joy this morning. Ní orúkọ Jésù Kristi bàbá ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Let it be so. Ògo ni fún In orúkọ Jesus' yín. name. Glory be to your name. Láàárọ̀ yìí Olúwa là wá lójú. Open our eyes this morning. Olúwa ṣí wa létí. Open our ear. Fi òye yé wa. Open our understanding. Ní orúkọ Jésù ní a gba àdúrà. In Jesus' Amen. name, our Lord, we pray. Ẹ ké hallelujah. Hallelujah. Shout hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí a tó rí gbà láàárọ̀ yìí. We thank God for yet another opportunity. A tún fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ bàbá wa nínú Olúwa Pastor P.P. Owóẹ̀yẹ. Using this opportunity to thank the man of God. The Mo name bá mentioned, ṣe ń tọ́ wa gẹ́gẹ́ bí abiyamọ. how he has been directing, training A dẹ̀ tún us. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrànlọ́wọ́ We also thank God for the èyí tó help dà lé wọn lórí púpọ̀ púpọ̀. that God poured upon the man of God. Mo tún fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìjọ pátápátá. Using this opportunity to thank the whole church. Tí ì bá ṣe tẹ̀yin àwa ìbá má sí. If not for you, we wouldn't have been here. Ẹ̀yin ló ń sọ wá da ohun tí a dà lénìí. You make us what we are today. Ohun tí mo ń sọ ni wípé The meaning of what Ọlọ́run I'm ń lò saying ní is fún wa ní this: gbogbo God ọ̀nà. is using you in all ways. Mo dẹ̀ wá gbà ládùúrà lórúkọ Jésù. And my prayer is, Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti ṣe sọ ni pé according to the scripture, iṣẹ́ yín lérè o. your work Ẹ ò will be ní ṣe rewarded. lásán lórúkọ will Jésù. not work Amen. in vain in Jesus' name. Ohun tí mo fẹ́ ká jíròrò nínú rẹ̀ láàárọ̀ yìí. The topic for this morning. Òun náà ló wà nínú ìwé Kólósè orí kìíní ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Colossians chapter 1, verse 27. Apáyà tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ yẹn ni. The later part of that verse. Àwọn Ẹ ẹni jọ̀ọ́ ẹ bá mi ṣí olóyìnbó, mo máa nídìí òyìnbó díẹ̀ torí àwọn èdè kan wà nínú the message. There are some language in that part of the Bible, that type of Bible, I want to use. New Living Translation. Ẹ lè kọ́kọ́ bá wa kà ní Yorùbá. àwọn ẹni tí Ọlọ́run fẹ́ láti fi ọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ yìí láàrin àwọn kèfèrí hàn fún, tí í ṣe Kristi nínú yín, ìrètí ògo. Ẹ lè gbé ní bẹ̀rẹ̀ pẹpẹ. 27 again. Àwọn ẹni tí Ọlọ́run fẹ́ láti fi ọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ yìí láàrin àwọn kèfèrí hàn fún, tí í ṣe Kristi nínú yín, ìrètí ògo. Ẹ bá mi gbé ní òyìnbó. To them, God willed to make known what are the riches. To make known what are the riches of the glory of this mystery among the Gentiles, which is Christ in you, the hope of glory. NLT. So, the message lẹ́ẹ̀kan yẹn, ẹ bá mi gbé lẹ́ẹ̀kan sí. To them, God willed it. Ọlọ́run ó kọ́lẹ̀ bí ogún, ó ṣe ogún yẹn sílẹ̀. Yes. To make known what are the riches
of the ó glory ní nínú èròǹgbà rẹ̀ bẹ́ẹ̀ pé kí ẹ̀yin kèfèrí kóye yìí lè yé yín dáadáa wípé yes the riches of this mystery ọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ yìí gan yes among the Gentiles, ẹ̀hẹ́n. which is Christ in you, the hope of glory. pé ẹ̀yin olùgbọ́ mi yìí o Are you my listeners? pé Jésù nínú yín Kristi nínú yín Christ in you òun nìkan ló ń gbògo jáde o is the one that revealed the glory. Kristi nínú yín Christ in you, ìrètí ògo. the hope of glory. pé ẹ má ṣe wò ó wípé Don't look at it that àwọn Júù nìkan ló wà fún it meant for the Jew alone. ṣùgbọ́n lójú tó mọ́lẹ̀ ní onírú àkókò yìí o But today, in time like this, ẹ̀yin tí kìí ṣe Ísírẹ́lì nípa ti ara the Gentiles that are not Israelites by birth, ẹ jẹ́ kí lèyí kalẹ̀ nínú yín let this be settled in you. wípé lè ní èmi Ọlọ́run kọjú sí yín báyìí That God is focused his attention on you today. mo farabalẹ̀ fún yín lónìí I'm patiently waiting for you. mo tiẹ̀ wá ń pé mo ṣetán àti jókòó sínú yín I'm even prepared to take my seat and sit in your heart. láti gbé ohun tí mo jẹ́ jáde nípasẹ̀ yín. To manifest who I am or what I am through you. Christ in me, the hope of glory. Kristi nínú yín, Kristi nínú mi, ìrètí ògo. For God wanted them to know that the riches and glory of Christ are for you Gentiles. ẹ ṣe Ọlọ́run fẹ́ kẹ́ ẹ mọ̀ dájúdájú wípé God wants you to know gbogbo ọrọ̀ rẹ̀ gbogbo ohun tó fi jẹ́ Ọlọ́run pátápátá all his riches pé ẹ̀yin kèfèrí ló wà fún is meant for we Gentiles, kì í ṣẹ̀yin nìkan o not you alone. mo ti jókòó ti àwọn kan I've been sitting with some people before gẹ́gẹ́ bí ìdílé mi nìkan ṣoṣo as my family alone. ó ní Ábúráhámù Abraham, rìn níwájú mi walk before me kí o sì pé and be perfect. ó ní nínú ètò mi ni pé màá sọ ọ́ di orílẹ̀-èdè púpọ̀. It is in my plan to o tiẹ̀ multiply nílè you. ka àwọn ọmọ tó máa ti ara rẹ̀ jáde. Your children will be innumerable. kò sì sí nǹkan kan tí Abrahamu ṣe o. And Abraham did nothing, ṣùgbọ́n wípé ó gba ọ̀rọ̀ yẹn gbọ́. but that he believed that word. Ọlọ́run kà sí fún gẹ́gẹ́ bí And òdodo. God counted it as righteousness for him. Ọlọ́run dẹ̀ bá wọn kọ́ wọ́rìn. And God ó accompanied tọ́jú them. wọn. He take care of them. ó tiẹ̀ ṣe débi wípé nínú ìrìn àjò To wọn the extent that even in that kò journey, jẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣe wọ́n ní ìwọ̀sí. nobody do them any harm or worse. níbi tó kà wọ́n sí dé. That is, to the level of his recognition. ẹ̀mí mọ́ wá ń fi yé wa níbí yìí báyìí Holy wípé Spirit is telling us here, kì í ṣe fáwọn Júù nìkan o not for the Jews alone. ní orí ọ̀fẹ́ yìí wà fún o That is, this grace is not meant ó for wà Jews fẹ́yìn alone. kèfèrí náà. It's for the Gentiles. àwọn wo la sì ń pè ní also. kèfèrí? And who are those Gentiles we are talking about? àwọn ẹni tí kì í ṣe Ísírẹ́lì nípa ti ara. Those who are not physical Israelites. ó dá mi lójú dáadáa I'm very sure. nípa ti ara níbí wípé Physically here, gbogbo wa tí a jókòó yìí all of us sitting down here, ọmọ Nàìjíríà rere ni a rè. we are Nigerians. àbí mo parọ́ àbí mo parọ́ Or, am I wrong? we are all Nigerians Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbí ni gbogbo wa. by birth Nípa physically. ìbí, ẹ kí hallelujah. shout hallelujah. And this is the secret. okay. Christ lives in you. This gives you assurance of sharing his glory. Pé Kristi ń gbé nínú wa, èyí ló fún wa ní oore ọ̀fẹ́ àti máa fi ògo rẹ̀ hàn. ẹ kí hallelujah. Shout mo lérò hallelujah. pé àlàyé mi yé wa báyẹn. I believe we understand my explanation a bit. wípé má ríra ẹ gẹ́gẹ́ bí ènìyàn kan lásán. Don't see yourself as ordinary person, pàápàá àwa tí a ti jẹ́wọ́ Jésù lólúwa àti olùgbàlà. especially those who have confessed Jesus as their Lord and Savior. o ì ṣe ìpàrùpàrù mọ́. You are not just a rough thing.
ó tiẹ̀ sọ níbì kan nínú ìwé sáàmù He says it in a place. ó ní ẹ̀yin kò á mọ̀ wípé ọlọ́run ni ẹ̀yin náà ń ṣe. Don't you know you are God? ẹ kí hallelujah. Shout hallelujah. sọ pé Kristi nínú mi ìrètí ògo. Tell yourself, Christ in me, the hope of glory. lẹ́ẹ̀kan sí. Christ in me, the hope of glory. ẹ kí hallelujah. Shout hallelujah. ẹ kí hallelujah. Shout Hallelujah. ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Let's start this way. àkòrí wa nìyẹn o. That is the topic. That is Christ in us. kí ni the hope of glory. èròǹgbà dídá tí ọlọ́run gan dá ènìyàn. What is the purpose of God creating man? ìpele mẹ́ta. There are 3 steps. rárá àpáyà mẹ́ta. Or 3 Parts parts. mẹ́ta. 3 parts. ni ìṣẹ̀dá tọ́lọ́run ẹlẹ́dàá ṣe fún àmì tó fi ènìyàn ṣe. That is, God created us in 3 ways. God created man as a triunity. apá mẹ́ta ṣùgbọ́n tó sopọ̀ tó di ẹyọ kan. Bí mẹ́ta lọ́kan ó ṣe wá ní mẹ́ta ṣùgbọ́n ìkan ni mẹ́tẹ̀ẹ̀ta ẹ yẹn. ṣe mẹ́ta lọ́kan nínú ènìyàn. In man, body ẹran ara yìí. our flesh, soul ẹ̀mí wa ọkàn àbí ọkàn wa and the spirit. àti ẹ̀mí mélòó nìyẹn. wọ́n wá di mẹ́ta nínú ọkàn. mélòó nìyẹn. How many? mo ń fẹ́ ìdáhùn láti àárín ìjọ ni. Response from the ìyẹn ló máa jẹ́ kí congregation. n mọ̀ bóyá That will assure me that mi we ò are following. kàn pariwo lásán níbí. ẹ kí hallelujah. Shout hallelujah. torí tí n bá wà ní class As àwọn a ọmọ tó ń teacher, gba ọ̀dọ̀ mi kọjá mọ̀ mí dáadáa. those passing mo through máa me ń know. mo máa ń fẹ́ response torí mi ń ṣe asọ̀rọ̀ má gbèsè. I always want response from my students. mi ń ṣe rédíò I'm not a radio. mi ń Even ṣe if they- tẹlifíṣàn. wọ́n ní rédíò gan ti ń gbèsè báyìí. ẹ kí hallelujah. Shout hallelujah. so nínú ìdáhùn tó bá ń fún mi yẹn From their response, ni mo fi máa mọ̀ bóyá ohun tí mo ń sọ gan I yé wọn. know maybe they understand what I'm saying. mo fi èyí jọ bàbá wa Jésù olùgbàlà. That is, I use that to resemble our a Father ní Lord ìjẹ́ àwọn Jesus. nǹkan wọ̀nyí yé yín bí. If we ask the disciple, are you following me? Do you understand these things? ẹ kí hallelujah. Shout hallelujah. mo ní ẹran ara yìí This flesh, ọkàn our heart, àti ẹ̀mí and the spirit. mẹ́ta yẹn ló Soul papọ̀ and spirit. tó ń jẹ́ Those ènìyàn. 3 are dwelling man. That is what we call man. torí ọlọ́run yìí gan náà fúnra ara rẹ̀ He's God himself. mẹ́ta lọ́kan ni. He's a trinity. kí ni mo pè é mẹ́ta lọ́kan ni. A trinity. bàbá Father, ọmọ Son, àti ẹ̀mí mímọ́ ẹ kí and hallelujah. Holy Spirit. ìwé Genesis orí kìíní Genesis chapter ẹja sáré 1. wò ó. Let's look at that. Genesis orí kìíní Genesis 26 chapter 27. 1. Ẹsẹ̀ Ọlọ́run sì kẹta wí pé- kẹrìndínlọ́gbọ̀n. ọlọ́run wí pé jẹ́ kí á dá ènìyàn lé àwòrán wa mhm, gẹ́gẹ́ bí ìrí wa mhm. kí wọn kí ó sì jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. God said, let us, Father, Son, and Holy Spirit, make mankind in our image, after our likeness, and let them have complete authority over the fish of the sea, complete authority yes yes. over the fish of the sea, the birds of the air, the tame beasts, and over all the earth, and over everything that creeps upon the earth. So, God created man in his own image. In the image and likeness of God, he created him. Male and female, he created them. chapter 2 verse 7. Orí ìkejì ẹsẹ̀ ìkeje. Then the Lord God formed man from the dust of the ground and breathed into his nostrils the breath of life, the breath of spirit of life, and man became a living being. olúwa ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ́ ènìyàn ó sì mí ẹ̀mí ìyè sí ihò imú rẹ̀ ènìyàn sì di alààyè ọkàn.
ẹ kí hallelujah. Shout hallelujah. Ibi tá a kà yẹn ò ṣàjòjì sí wa. That place is not strange to us. Ara ni èyí tí a fi erùpẹ̀ mọ yẹn. That is, our flesh was made of dust. Ṣùgbọ́n kí ló gbé ara yẹn rìn? What is propelling that flesh? Àwòrán tí bẹ́ẹ̀ máa ń yà fún mi ni wípé The picture that place always gives me is that Ọlọ́run fi amọ̀ mọ ènìyàn tán. God made man with a clay, Ó ya ojú, ó ya imú, ó ya gbogbo ẹ̀. design all the parts. Ọlọ́run ò gbé ẹnu ẹ̀ sí ẹnu ènìyàn yẹn. He did not even put his mouth in his Nígbà in yẹn kò mouth. tí ì dè ènìyàn gan èrè lásán lásán Even tí those ní o. ordinary image then. Ibi imú ẹ̀ báyìí In the ló nose. gbé He ẹnu put sí. his mouth into the nose. Gẹ́gẹ́ bí èdè Bíbélì yẹn pé According Ọlọ́run to sì the- mí to the èémí text. ìyè He breathed a living breath sí into, ihò imú. into his nostril. Ẹ bá mi ka bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí. Chapter 2 verse 7. Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ ènìyàn. Yes. Ó sì mí ẹ̀mí ìyè sí ihò imú rẹ̀. Ṣètìlú báyìí sí ihò imú rẹ̀. Ènìyàn sì di alààyè ọkàn. Nígbà náà ni ènìyàn di alààyè ọkàn. Ọlọ́run nìkan ni alààyè tẹ́lẹ̀. God is the only living, is the only one that is alive. Ó wá before. transfer ẹ̀dá rẹ̀ gangan. He now Tó fi wà láàyè yẹn. his own nature, his living Ó nature transfer ẹ̀ sínú erùpẹ̀ yìí. into man, that is to that dust. Nígbà náà lòun náà di alààyè And he ọkàn. became a living being. Ẹ kí hallelujah. Shout hallelujah. Kí ni ìdí tó Ọlọ́run fi ṣe èyí? Why did Isaiah God do 43 this? verse 7. Isaiah 43 verse 7. Yes. Ìwé Isaiah orí kẹtàlélógójì ẹsẹ̀ ìkeje. Isaiah 43 verse 7. Even everyone who is called by my name, whom I have created for my glory, whom I have formed, whom I have made. Olúkúlùkù ẹni tí a ń pè Yes. ní orúkọ mi Ẹ̀hẹ́n. nítorí mo ti dá a fún ògo mi. Ọlọ́run dá wa fún kíni? Fún ògo rẹ̀. God created Mo us ti mọ̀ for ọ́ his àní mo glory. ti ṣe é pé Ṣètìlú báyìí. Alábùkún kan. That is, we have Ó no tún blemish. ṣe é pé He perfected everything fún ògo rẹ̀. for his own glory. Ó ní àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀. We are his handwork, or the work of his hand, Tí a dá, tí a created, yàn. chosen Fún kíni? Iṣẹ́ rere. for good works. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ẹ kí hallelujah. Shout Hallelujah. hallelujah. So Ọlọ́run ò dá ọ lásán o. God didn't create you just like that, Kò dá ọ lásán. just ordinarily like that. Ìdí pàtàkì tó fi dá ọ. The purpose for your creation, Mọ́ bá wọn sọ wípé o ṣayé wá. don't say you've come to this world in vain. Mọ́ tẹ̀ wulẹ̀ ìwé yìí mọ́ pé "Ah, irú kí leléyìí. Don't ever regret. Máa rántí eléyìí wípé Always remember. ìdí Remember ńlá this kan verse. pàtàkì wà There tọ́lọ́run is fi a dá ọ purpose síbí. for God creating you. Òun náà ni pé kóhun Ọlọ́run It's for God kó wá fi inú rẹ̀ ṣe ibùgbé. to be dwelling in you. Orin kan tiẹ̀ ń mí sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. A particular song is Wọ́n ní Ọlọ́run tó tóbi. inspiring my heart. A great Ọlọ́run God. bàbá gbà. Ayé ò gbà á mọ́ o. Ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà á mọ́ o. Ó fàyè ṣàkóso. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ìbéèrè ńlá kan wà ń bẹ̀ yẹn. There is a big question there. Ọ̀run ò gbà mọ́. Ó wá fi ayé ṣe àpótí ìtìsẹ̀. Ibì kan ló wà kó tó fi ayé ṣe àpótí ìtìsẹ̀. If God could not contain him and using the word that is full Ó ti èsì lọ́run mọ́ bẹ́ẹ̀ o. somewhere. Gẹ́gẹ́ bí orin yẹn. According Ayé to ò that gbà mọ́. song, Ó lọ ọ̀run. The word Títóbi could rẹ̀ not ọ̀run ò contain tún lè him. gbà á. Even the Ibo heaven ló could wá not wà? contain him. Where then is he residing? Ẹ́n? Níbo? Ẹgbẹ́ títì. Orí òkè bàbá aláṣẹ pé. Inú ènìyàn. Ẹ kí hallelujah. Shout hallelujah. Inú ènìyàn. Ìdí It pàtàkì means tó fi dá ènìyàn nìyẹn o. That is the purpose of Ọ̀run his ò lè gbà á. creating man. Ọ̀run ò lè gbà á. Heaven couldn't contain him. Ayé ò dẹ̀ lè gbà á. Not even the world.
ìdí nìyẹn tó fi wá finú ènìyàn ṣe ibùgbé. And the reason for him dwelling in man. ẹ kí hallelujah. Hallelujah. ẹ kí hallelujah. Shout Hallelujah. hallelujah. èròǹgbà rẹ̀ nìyẹn o. That is his plan. àpẹẹrẹ kan tiẹ̀ wà kò sí nínú nǹkan tí mo kọ síbẹ̀ yẹn. There is an ṣùgbọ́n ẹsẹ̀ yẹn tọ̀ mí example. wá ń sìn. That's ìwé Kọ́ríńtì kejì ni 2 Corinthians orí karùn-ún chapter 5 ẹsẹ̀ kọkàndínlógún verse 19. pé Ọlọ́run ò sí lẹ́gbẹ̀ẹ́ títì mọ́. so ẹ̀yin olùgbọ́ mi o kàn nídìí àti farabalẹ̀ fọlọ́run. All you need is just to be patient for God. Ọlọ́run ò dá ọ síbi pé kó máa sá káàkiri. God did not create you here just to be running helter-skelter. ohun tó ṣe dá ọ ní pé jókòó Just for you to farabalẹ̀ fún mi. be patient. Be patient for me. èmi nìkan ni Ọlọ́run. I'm the only God. èmi nìkan ni ẹlẹ́dàá. I'm the only creator. èmi nìkan ló ní agbára láti gbé nǹkan ṣe. I have the power to do something. only man proposes. Pé ènìyàn máa ń rò rírò ní ti ènìyàn. bẹ́ẹ̀ kí ni iṣẹ́ ẹ̀tọ́ Ọlọ́run bẹ́ẹ̀ òun ló máa ń gbé ìṣe yẹn jáde. God will dispose. It was God personally present in Christ. èdè 2 tí mo fẹ́ lò gan ni o. Corinthians 5:19. Ọlọ́run fúnra ara rẹ̀ inú ibo ló wà inú Kristi Jésù. ẹgbẹ́ ní Yorùbá èyí ni pé èyí ni wípé Ọlọ́run wà nínú Kristi. ibo ni Ọlọ́run wà. Ó wà nínú Kristi. Right. Ibo ni Ọlọ́run wà. Ó wà nínú God dwelling in Kristi. Christ. ibo ni Ọlọ́run wà. Where is God? so tí ìwé mọ́ tí ẹ̀mí mọ́ bá wá fi yé wa báyìí pé Ọlọ́run wà nínú Kristi. If Holy Spirit is telling us that God dwells in Christ, ìbéèrè ńlá ni o. it's a great question. omi tán wá ní kó o pọn yẹn That water you are commanded to fetch, ṣé wàá rí Ọlọ́run bẹ́ẹ̀. will you see God there? ankaṣífù tán ní kó o rà yẹn Your first towel, ṣé wàá rí Ọlọ́run bẹ́ẹ̀. will you find torí àoríkà God in nínú it? ìwé mímọ́ wípé Ọlọ́run wà nínú It ankaṣífù. is not established in the Bible that God dwells in those handkerchiefs. àoríkà nínú ìwé mọ́ pé Ọlọ́run wà nínú omi. Nowhere to be found in the Bible that God dwells in the water. àoríkà wípé Ọlọ́run wà nínú omi òjò. Or that orí God rédíò is mo in ti gbọ́ the... lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. I heard it over the radio recently. pé òjò tó bá rọ̀ lóru ọjọ́ yẹn That bẹ́ẹ̀ ni the rain that fall that very night. mo kàn sí ń dájí mo yàbàrà ni o mo ti rédíò ń dájí ọjọ́ òjò tó bá olójò máa rọ̀ lóru ọjọ́ yẹn. The rain will fall that very day. bójò tó bá dẹ̀ ti rọ̀ rí pé o gbé And once the rain fall, make sure you tó o bá ti wá gbé wá gbé wá sínú ìpàdé lọ́jọ́ kejì. and bring the water to the meeting the second day. Galatia orí kèlò Which Bible verse is that? Genesis orí kèlò Ọlọ́run níbo ló wà. Where is God? In Christ, Tí a kà according yẹn, to that níbo ló wà? verse. Where is God? Christ. In Christ. níbo ni Ọlọ́run wà. In Christ Jesus. àkókò rèé tẹ́lẹ̀ gbọ́dọ̀ dá ọ lójú ìwọ olùgbọ́ mi. This is the time that you must be sure. torún what you are saying. ohun tó gbọ́dọ̀ kúlé lórí ni. You must die for it. ohun tó gbọ́dọ̀ fi ẹ̀mí rẹ dí ni. You must die for it. ó ní àwa gbàgbọ́ We believe. èyí dá wa lójú dáadáa. We are sure of this. ìdí nìyẹn táwa fi ń sọ wípé That is why we proclaim it. ẹni tó gbé Jésù Olúwa dìde kúrò nínú òkú. He that raised Jesus from the ìyẹn ni dead. pé Jésù ò kì í ṣe pẹ́là It means kò ń ṣe oníṣẹ́ idán. God is not a Professor Pella. Ọlọ́run ló rán ìrànlọ́wọ́ sí lọ́rùn àpáàdì o. God sent help to him. Ọlọ́run in ló hell. gbé dìde o. God raised him. Ọlọ́run tó ránṣẹ́ sí yẹn tó gbé dìde yẹn. God has sent message to him there. tí ò bá fi gbàgbé Jésù síbẹ̀ yẹn If God could not forget kó dẹ̀ máa wò ó there níran. and be looking at it there, looking at him there, Késù dẹ̀ ṣàṣeyọrí lórí rẹ̀ bí yé ni. and for Satan to be successful on him, tó dá sọ̀rọ̀ rẹ̀ and step into his cage, tó fà á dìde. raise him up. ìwọ ńkọ́. What about you? ìwọ ńkọ́. What about you? ìwọ ńkọ́. What about you? á gbé mi náà dìde. He will lift me up. ẹ kí hallelujah. Shout Hallelujah. kókó tí mò ń sọ ń bẹ̀ yẹn ni wípé The point here is this: Ọlọ́run nínú rẹ̀ God in you, Jésù nínú rẹ̀ Jesus in ṣùgbọ́n ṣe you. ni láàánú. But it's a pity. mo ti mú kókó mi lọ díẹ̀díẹ̀ o. wípé
ènìyàn sọ ipò yìí nù. It's a pity man lost this position. Ẹ kí hallelujah. Shout hallelujah. Hallelujah. Òun ni kókó kejì yẹn pé mass desolation in first Adam. Ìsọdahoro, Ènìyàn sọra rẹ̀ dahoro nínú ìdahoro ènìyàn. Ibo ni ènìyàn ti di ahoro? Where did man become desolate? Kí ló dé sọ ènìyàn di ahoro? What make man to be desolate? Inú Ádámù ni. In Adam. Ẹ̀rí yẹn ní Genesis orí kẹta. That is in Genesis chapter 3. Mo yà bàrà. A digression. Gbogbo ibi kọ́ ni ilẹ̀ ọ̀wọ̀. Everywhere are not fertile land. Gbogbo ejò kọ́ ni jíjẹ. Not every snake is to be eaten. Tẹ́ bá wo Genesis orí kẹta yẹn dáadáa. Looking at Genesis chapter 3 very well. Ẹlẹ́dàá ti sọ fún pé àwé o. God told him, Gbogbo mo ti dá kinní mu ẹ̀yin náà wò. I've created these Bàbá things. dáadáa. A very Ó ti good ṣètò father. gbogbo ohun tí ènìyàn ní ìdè pátápátá. He has planned for everything man needed. Ó ti ṣètò gbogbo rẹ̀. Ewéko ni gbogbo rẹ̀. Ó ti gbìn. Ó He gbìn made kalẹ̀. plan for everything planted. Títí dórí ẹran téèyàn máa jẹ. Even to the meat they will eat. Ó ti ṣètò gbogbo rẹ̀. He has planned ahead. Àti duplex. Even where to dwell. Orin ọgbà Édẹ́nì yẹn o. That is Garden of Eden. Ó fi AC síbẹ̀. Put natural AC there. Ó wá fi bẹ́ẹ̀. And they now put man there. Kàn máa mójútó. Just be taking care of this place. Gbogbo rẹ̀ káwọ́ rẹ̀ ló wà. It's in your. Ọlọ́run sọ hand. pé sọra rẹ̀ di ẹrú fún àwọn kinní yìí. God did not say enslave yourself for this thing. Ó wá sọ fún. He told him Mo fi kíkan sáàrin ọgbà o. there is a particular tree within this camp. Èèwọ̀ nìyẹn mọ́ fún ọmọ jẹ́. It is a forbidden fruit for Ṣùgbọ́n lè you. tó kù But others máa jẹ́ lọ. do them as you like. Mo ní mo yà bàrà. I said it's a digression. Nínú aginjù tá a wà yìí. In this wilderness of the world, Ṣe gbogbo nǹkan ló lè jẹ o. not everything is edible for you. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. As a child of God, Ẹ kí hallelujah. Hallelujah. Oríṣiríṣi ọ̀nà lèèyàn dẹ̀ fi ń jẹ nǹkan. diverse way men do it. Ẹ kí hallelujah. Hallelujah. Oúnjẹ ni ẹ̀bùn jẹ́. Àbẹ́mọ̀ pé ẹ̀bùn ó máa ń pààyàn bí ọtí. You know, gift at times can push you anyhow. Kan bá gbẹ́bùn fún yín báyìí dádì. Jíde ṣe nǹkan tẹ́ ń retí tẹ́lẹ̀. Somebody just give you something Tó dẹ̀ jẹ́ ẹ̀bùn tó jọjú. unexpected. A Kí word, ló máa ṣẹlẹ̀ sí emotion yín? your emotion will change. Orin àkókò yẹn gan yí padà. Even your ministration at that Oúnjẹ moment ni will ẹ̀bùn change. jẹ́. Gift is also a food. Orin tá à ń kọ yìí gan. Even this song we sing Oúnjẹ ni. is a food. Ẹ kí hallelujah. Hallelujah. Oúnjẹ ni orin. Sing is also a food. Ìdí nìyẹn tó fi jẹ́ pé kì í ṣe gbogbo orin tí ó ń kọ nínú ayé ló máa bá wọn kọ. That is why all those songs in the world is not meant for. Not every one of them is meant for you. Iná lè máa jáde lẹ́nu ẹni yẹn o kó máa pe Jésù kí iná máa jáde lẹ́nu rẹ̀. No, fire may be coming out of the mouth of that person, Ṣùgbọ́n orin tó tẹnu rẹ̀ jáde lè mọ́ jọmọ́ ti Jésù. but the song emanating from his mouth may be different from that of Jesus. Kì í ṣe gbogbo orin tó ń kọ nínú ayé ló máa bá wọn kọ o. Not all the songs singing in the world that you can join. Ṣe gbogbo aṣọ wíwọ̀ oúnjẹ lásọ. Even dressing. Àbẹ́mọ̀ Don't you know? oúnjẹ ní. It's a food. Kí ọba kí ọba raṣọ tuntun. You have a new Bó o clothes. làpá wa ṣe máa rí nínú ẹ̀. Àti nígbà tá a bá wọlé tá a ti ní sílé tẹ́lẹ̀. Ẹ kí hallelujah. When you put on Hallelujah. Steppings wa gan yàtọ̀. even the way you walk will be Àbí bẹ́ẹ̀ kọ́? bẹ́ẹ̀ni. Bàtà tiẹ̀ lágbára púpọ̀ púpọ̀. Even shoe or Bàtà tẹ́ ń wò yìí. this shoe. Wàá máa ṣe bí yèé kán lè rí. You will just be waving it just for people to see. So that wọ́n wá bá ọ. They can come to you. Ìbòlẹ̀ ti rí bá ìbòlẹ̀ ti rà á. Where did you buy this shoe? Ẹ kí hallelujah. Shout hallelujah. Oúnjẹ ni It's a food tó máa ń pààyàn bí ọtí. that do push men. Intoxication. Dúkìá ńkọ́? What about property? Dúkìá. Property. Àbí kì í pààyàn bí ọtí? Or don't you think property do push? Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ wo oúnjẹ náà ló mú wàhálà ìwọlé o. Food brought about this problem. Ẹ kàn bá ń kàwé Jóòbù orí karùn-ún ẹsẹ̀ ìkeje. The book of Job 5:7. Yes. ṣùgbọ́n a bí ènìyàn sínú wàhálà
àtijọ́ tó ń jẹ yẹn ti wọlé èèyàn ti wọnú wàhálà. Ever since that food entered, Yes. man put himself into gẹ́gẹ́ bí trouble. ìpẹ́pẹ́ iná ti máa ta sókè nínú ìwé Genesis yẹn In that Genesis, orí kẹta yẹn chapter 3, tẹ bá wò láti ẹsẹ̀ kẹtàdínlógún sí reading 19 from ẹ 17 má to kà á 19, not to read. ẹ rí wípé ní kété tí oúnjẹ yẹn wọlé The moment the food entered, aṣọ ògo that garment of ẹ jẹ́ n glory, kúkú sọ pé ògo let me use the word glory, tí Ọlọ́run dàbò ènìyàn that God used to cover man, tó mú gbogbo àwọn nǹkan tó àwọn ìṣẹ̀dá tó ti dá tẹ́lẹ̀ yẹn tó fi ń wárí fún ènìyàn that make all those creations to be bowing down for man, tó mú kí ènìyàn gan kó jọ Ọlọ́run gangan fúnra rẹ̀ That make gẹ́gẹ́ man bí to dídá tó dáa to resemble God as his own in his own nature. ògo yẹn ó And the fò lọ. glory, the glory kí ló disappeared. ṣẹlẹ̀ sógo yẹn The glory lójú disappeared. ẹsẹ̀ wọ́n ní wọ́n rí wípé àwọn wà níbo They àwọn wà ní they ìhòòhò were naked. pé àwọn wà ní ìhòòhò That they were naked. ìwọ olùgbọ́ mi My listener, tó bá jẹ́ pé o ò tí ì fìgbà kan yọ̀ǹda ayé rẹ fún Jésù olùgbàlà lóòótọ́ ń wá ṣọ́ọ̀ṣì o not once surrender your life to Christ. I'm not saying you are not coming to church. tó yẹ pé ìrìn àjò rẹ lọ́wọ́lọ́wọ́ ni pé Your ìjà journey- ò sí ní ṣọ́ọ̀ṣì No. It's that ṣàdúrà ń sàmí ni there's no fight in the church. It's just to pray and say amen. ìhòòhò ló wà o. You are naked. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn ọmọ nílé ìwé one of the What we reasons teach those children in the school. of putting on clothes Ìkan nínú àwọn ìdí tá a fi ń wọṣọ. is to cover our O nakedness ní láti bo ìhòhò wa. torí tá a bá ti wà ní ìhòòhò Once you are naked, ojú á máa tì wá we'll be ashamed. àbí bẹ́ẹ̀ kọ́ ìtìjú wọlé ìtìjú yẹn ó kọjá wípé ó kọjá ilé tó lóyìnbó pè ní shy o That shame, that one is Rárá. not just ordinary shy. òdì nìyẹn tá a fi máa ń gbàdúrà nǹkan pé Ọlọ́run má jẹ́ kó dúró tì mí That is why we do pray. ojú God, títì don't bẹ́ẹ̀ yẹn put ó me to yàtọ̀ sí shame. pé èèyàn kàn ń tẹ́lẹ̀ tó yìnbó pè ní shy The rárá word shame there is quite different from being shy. ìtìjú wọlé Shame Torí entered because of nakedness. ara àwọn ìdí tá a tún fi ń wọ aṣọ ni wípé One of the reasons we kí put on àwọn clothes, àmọ̀ àgbàgbọ́ wípé àwọn kòkòrò pọ̀ nínú afẹ́fẹ́ we believe there are so many germs in the atmosphere. kí kòkòrò mọ́ bá ṣe kí ni kó mọ́ bù wá jẹ For them not to bite you, kó mọ́ ta wá for them not to sting you. àbí bẹ́ẹ̀ kọ́ níbí yìí Here, nínú ádámù gbogbo ènìyàn Ní bọ́ sọ́wọ́ Édà. ayé ó bọ́ sọ́wọ́ kòkòrò ó bọ́ sọ́wọ́ gbogbo ìjàmbá all human beings become a prey to insects, to diseases, and every other thing. torí to kò sí danger, aṣọ lọ́rùn ènìyàn mọ́ because they were naked. so ìwọ olùgbọ́ mi My gẹ́gẹ́ bí mo ṣe listener, sọ lẹ́ẹ̀kan yẹn As I've said the other time, tí o ò bá tí ì fìgbà kan yọ̀ǹda ayé rẹ fún Jésù olùgbàlà if there is no day you've ever surrendered your life to Christ, àhòrò ni ọ́ o you are desolate. àhòrò ni ọ́ o You are desolate. kò dẹ̀ sí rere kan. There is no good ẹ gbọ́ nílẹ̀ ìjẹ̀sà yẹn òkú ìmìyàn àtìrí mọ́ in the Jesha land that Abi? they don't know what happened after. òkú tó wà ńlẹ̀ The carcass on ẹ the sọ fún floor. mi ire wo ló fẹ́ tinú òkú nì jáde What good can come out of that carcass? ẹ sọ fún òkú yẹn pé kó dìde kó lọ ralẹ̀ Tell him to rise up and buy a ok portion ó of ti land. nílẹ̀ kó tó dòkú Okay, ẹni kó lọ he tó has blọọkù portion sórí of ilẹ̀ land náà before he die. Let him to ok let him rise up. ìkànnú àwọn ọmọ rẹ̀ mo kàn ń fún àwọn yẹn ṣàpẹẹrẹ ni o One of his children. ó fẹ́ gbéyàwó ìwíkẹ́lá la jókòó síbi ìgbéyàwó ni Let him now rise up. Àbí àwọn and nǹkan tó máa ń mú ní represent ènìyàn himself. dùnnú ayé nìyẹn o. Those are things that make man to happy in this world. ẹ kí hallelujah Shout hallelujah. Hallelujah. ok then láìpẹ́ yìí Recently, ẹnìkan lọ gba àwọ́ọ̀dù fún ìyàwó ẹ̀ somebody took award for Ó ti ṣe his ká gbọ́ ọ̀rọ̀ wife. yẹn. Maybe we had that. ó ti gba àwọ́ọ̀dù yẹn tán bó tilẹ̀ jẹ́ pé ìyàwó tó ní àwọ́ọ̀dù gan ò sí mọ́ Though the wife is no more, ṣùgbọ́n bó ṣe ń bọ̀ as he was coming, gbẹ̀nà sòun gan dòkú. maybe he had an accident. no he was murdered Wọ́n pa. wọ́n àtàkì ẹ̀ ni wọ́n pa. They attacked him and they killed him. àwọ́ọ̀dù yẹn That award, ẹ má gbàgbé that is life. iná ayé tá a wà nìyẹn.
ẹni ni awọ́ọ̀dù gan ò sí ń bí. The owner of that award is not alive. ẹni tó lọ gbà ń pé The kí person that òun represented àtàwọn ọmọ him, rẹ̀ that- kankan máa wò lára ògiri bẹ́ẹ̀ The husband and the children wọ́n fi máa just rántí yèyé rí hàn. to be reminding them of their parents, of their mother rather. ó ti gbà á ó ń He bọ̀ has taken the wọ́n pàdé ẹ̀ award, lójú ọ̀nà wọ́n gbẹ̀mí ẹ̀. and the kidnapper, they just ok murdered kí him. ló ṣẹlẹ̀ sí awọ́ọ̀dù ni. What happened to the award? ẹ kí hallelujah. Shout hallelujah. Hallelujah. tó o bá ti ní Jésù ahoro ni You ọ́. don't have Jesus, you are desolate. ẹ̀ṣẹ̀ ló sọ̀yàn dá oró. Sin render man kí la dàn ń pè desolate. lẹ́ṣẹ̀ And ìré what kọjá. is sin? Transgression. ibi ni kò dúró sí o. Stay here. ṣùgbọ́n wá kúrò ńbẹ̀ yẹn But you Lọ move síbi from tí a that ò rán ọ. way. You cross over to another Ẹ̀ṣẹ̀ nìyẹn o. land. That is sin. ìré kọjá. Transgression. ẹ kí hallelujah. Hallelujah. Shout hallelujah. ẹ̀dá yẹn wọlé. That nature Ènìyàn enter bọ́ sí into o. man and So, render man naked. Jésù olùgbàlà dẹ̀ ti wá dé Jesus, our Savior, has now come kó lè kúrò ní ipò ahoro yẹn. for you to move out of that desolation. ẹ kí hallelujah. Hallelujah. ìwé Róòmù orí karùn-ún ẹsẹ̀ ìkejìlá sí ìkẹrìnlá. Romans 5:12-14. Romans chapter 5, verse 12. ẹ ka verse 14 lọ. nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti pọ̀ ọ̀dọ̀ ènìyàn kan wọ ayé ok àti ikú nípa ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni ikú sì kọjá sórí ènìyàn gbogbo láti ọ̀dọ̀ ẹni tí gbogbo ènìyàn ti dẹ́ṣẹ̀ nítorí kí òfin kí ó tó dé ẹ̀ṣẹ̀ ti wà lé ayé ṣùgbọ́n a kò ka ẹ̀ṣẹ̀ sí ni lọ́rùn nígbà tí òfin kò sí ṣùgbọ́n ikú jọba láti ìgbà Ádámù wá títí fi di ìgbà ti Mósè àti lórí àwọn tí kò ṣẹ̀ bí àfarawé ìrékọjá Ádámù ẹni tí í ṣe àpẹẹrẹ ẹni tí ń bọ̀. orí kẹta ẹsẹ̀ kẹtàlélógún Chapter 3:17. 23. gbogbo ènìyàn ni ó 23. sáà ti ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo Ọlọ́run. gbogbo ènìyàn All men láti inú Ádámù wá ní gbogbo ènìyàn ti ṣe kí ni ni ó ti ṣẹ̀. Adam with sin, ògo Ọlọ́run dẹ̀ fi gbogbo ènìyàn sílẹ̀. and the glory of God departed Ènìyàn from di ahoro. man. We become desolate. ènìyàn bọ́ sí ìhòhò. We become naked. ìtìjú wọnú ayé ènìyàn. Shame encompass man. ẹ kí hallelujah. Hallelujah. ìfọwọ́tálẹ̀ wọnú ayé ènìyàn. Groping encompass man. ìwé Lúùkù orí karùn-ún In Luke chapter 5. Lúùkù orí karùn-ún Luke chapter 5 ẹsẹ̀ ìkẹrin. from verse 4. bí ó sì ti dákẹ́ ọ̀rọ̀ yìí sọ bí Jésù ti dákẹ́ ọ̀rọ̀ yìí sọ. ó wí fún Símónì pé Ẹ̀hẹ́n. tì í sí ibú yes kí o sì ju àwọn yín sí ìsàlẹ̀ fún àkópọ̀. yes. Símónì sì dáhùn sí fún un pé Ẹ̀hẹ́n. olùkọ́ni Ẹ̀hẹ́n. gbogbo òru àná ni àwa fi ṣiṣẹ́ àwa kò sì mú nǹkan. ó tó ibi tí mo ń lọ nìyẹn. ẹ wo Símónì níbẹ̀ yẹn. Look at Simon there. gbogbo òru ni àwa fi ṣiṣẹ́. We walked all through the night àwa kò sì rí nǹkan kan mú. and we have nothing to show for it. á dára kó o farabalẹ̀ It is better for you to humble yourself, calm down, kó o fa Jésù mọ́ra. and draw Jesus to yourself. so that o ò ní fi gbogbo ọjọ́ ayé rẹ ṣiṣẹ́. For you not to walk throughout your life, kó dẹ̀ bófo jáde nínú bíi. and at the end of it all, emptiness. èmi ò ní wàásù sọ dáadáa. The Ecclesiastes ó ní ohun gbogbo tó wà nínú ayé asán ni. that everything in this world, they are vanity. ìmúlẹ̀wà mú òfo. Just vanity. gbogbo òru gbogbo òru Through gbogbo the òru. night, all the night. látijọ́ ìwọ náà ti mí ṣe iná nǹkan. What about you since you've been working? àtijọ́ o ti mí rìn kọ́. kí ló rí mú bọ̀. Since then, what has been your gain? ibi tó o bá dé yìí gan. Even at this junction. what are your achievements. Kí làwọn nǹkan àwọn tó ti rí ń bẹ̀? nínú ẹ̀mí náà. Even spiritually. látìgbà tó o ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Since the beginning of the journey. what are your achievements. Kí làwọn nǹkan tó ti rí? Jésù ló nílò. Just invite Jesus. ẹ kí hallelujah. Hallelujah. ẹ kí hallelujah. Shout Hallelujah. a ti ń padà bọ̀ ń bẹ̀ yẹn o. We are coming back to that one.
so ẹni tí ẹ̀ṣẹ̀ bá wà nínú ayé rẹ̀ Anyone that Kò lè rí likes ohunkóhun mú sin o. well in his life kò lè rí ohunkóhun cannot mú. achieve anything. so sọ̀rọ̀ oṣó sọ̀rọ̀ àjẹ́ It is not a matter of witches or wizards. sọ̀rọ̀ oṣó sọ̀rọ̀ Not a àjẹ́ matter of witches and wizards. sọ̀rọ̀ orogún rèé. It is not a matter of rivalry. a bí Rival. ènìyàn sínú bo Man inú wàhálà. is born into trouble. inú Ádámù nìyẹn That Ádámù is àkọ́kọ́ in Adam, the first Ìyẹn ti wà. Adam. Ọlọ́run wá wòye God now look at that. ó tẹsẹ̀ bọ ọ̀rọ̀ mi ni He step into the case of man nípa ríran Ádámù kejì wá by sending the second Adam tó dẹ̀ tún jẹ́ Ádámù ìkẹyìn. and the last one for that matter. God's intervention into man's plight. Pé Ọlọ́run dá sí ọ̀rọ̀ ènìyàn sí wàhálà tí ènìyàn ń bá yí. to their trouble. èmi náà ìwọ olùgbọ́ mi ó dá mi lójú dáadáa. My listener, I'm very sure, gẹ́gẹ́ bí èdè tán máa ń lò ń gbòòrò. like the language used in the world, àwọn oníkálukú lóró tiẹ̀ mọ́ra. they be saying everyone with his own, àbí àwọn oníkálukú lóró tiẹ̀ má bí aṣọ. that you have your own. àbí bẹ́ẹ̀ kọ́. Isn't it? tọ́lọ́run bá fi lè dá sọ̀rọ̀ Jésù. If God could step into the case of Jesus, Jésù dẹ̀ rèé and Jesus we are talking about kò here, dáná o. he committed no crime. ìwé Psalm 69 ni According to Psalm 69, verse 4. orí ẹsẹ̀ ìkẹrin, ìyà tí Jésù ń jẹ èso ń ṣẹ̀ṣẹ̀ rẹ̀ o. orí Dáfídì orí kọkàndínláàádọ́rin ẹsẹ̀ ìkẹrin, ohun tí ò jẹun ló san o. he suffered for what he did not do. ẹ kí hallelujah. Hallelujah. ṣùgbọ́n kété tí ẹ̀ṣẹ̀ pàdé lára rẹ̀ The moment sin met on him, Ọlọ́run gbójú kúrò lára rẹ̀. God looked the other way. ìdí nìyẹn tó fi ké And that was why he cried, Ọlọ́run mi Ọlọ́run mi. my God, ibẹ̀ my yẹn gan láti God. rí pé lóòótọ́ lọ́lọ́run kọ sílẹ̀. That place confirmed that God forsook him. bó ṣe ṣẹlẹ̀ nínú Ádámù àkọ́kọ́ náà nìyẹn. That was how it happened. kété tán jèso kí ló ṣẹlẹ̀ sí wọn. Ọlọ́run fi wọ́n lẹ̀ wọ́n dá oró. God forsook them. Ọlọ́run Because jáde desolate. kúrò nínú wọn God wọ́n dá went oró. out of their life and become desolate. àkókò náà rè fún ọ. This is the time for you. Ọlọ́run ò fẹ́ kó o parí ìrìn àjò rẹ sínú ìsọdá oró ni. God didn't want you to end your journey in desolation. ìdí nìyẹn tó fi rán Ádámù ìkẹyìn wá. And the reason for him sending the second Adam, or the ìwé last Jòhánù Adam, orí kìíní John chapter 1. verse 29 ó ní wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Behold, the Lamb of God. èmi náà ń pe àkíyèsí rẹ John náà sí 1:29. báyìí o. I'm calling. wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Behold, the Son, the Lamb of ẹni God. tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Took away the son of the sin of the world. ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé That took lọ. away the sins of the sí world. bíbélì rẹ Open your Bible. Jòhánù orí kìíní John chapter 1, ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n verse 29. verse ní ìjọ 29. kejì wàá fọwọ́ lé ẹsẹ̀ yẹn wọn náà fọwọ́ kàrá yẹn. Read that verse. Open your Bible. Sí ìwé mímọ́ tó wà lọ́wọ́ rẹ yẹn. Open your Bible. Sí bíbélì. ní ọjọ́ kejì ọjọ́ kan ti kọjá lọ. It means a day gẹ́gẹ́ bí sober. ẹ ti ṣe mọ̀ nínú ẹ̀kọ́ As we know. pé ọjọ́ mélòó ni ènìyàn ní nínú ayé. How many days do man have? ọjọ́ in the mélòó ni world? ènìyàn ní nínú ayé. Man Mẹ́ta have ni ẹ 3 kọjá days. mẹ́ta. It's just 3 days. àárọ̀ ọ̀sán Morning, Alẹ́. afternoon, and the night. àná Yesterday, òní today, ọ̀la. and tomorrow. ẹ kọjá mẹ́ta o. It's just 3. ní ọjọ́ kejì On the second day, Jòhánù rí Jésù ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀ Jòhánù rí Jésù ó ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀ ó wí pé ló wá tọ́ka rẹ̀. see Wò ó. Jesus coming. wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ọ̀dọ́ àgùntàn Ọlọ́run Behold tí the ó Lamb kó of ẹ̀ṣẹ̀ ayé God. lọ. ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé Who took lọ. away the sins of the world. ìwé Róòmù orí kẹta Romans chapter 3, ẹsẹ̀ kẹrìnléní-ogún. verse 24. àwọn ẹni tí a ń dá láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀ ẹ rí pé ẹsẹ̀ tó ṣáájú nì You see, the preceding gbogbo verse ènìyàn kùnà ògo Everyone- Ọlọ́run torí ẹ̀ṣẹ̀. run short of the glory of God. For the ní sins of ìsìn sin. ẹ wá wò ó yes. The following verse. àwọn ẹni tí a ń dá láre lọ́fẹ̀ẹ́ àwọn ẹni tí a ń dá láre láì ṣiṣẹ́ Who have been Lọ́fẹ̀ẹ́. justified free nípa oore ọ̀fẹ́ rẹ̀ nípa orí ọ̀fẹ́ rẹ̀ through His nípa grace. ìdáǹdè tí ó wà nínú Kristi Jésù nípa ìdáǹdè tí ó wà nínú ibo Through tí ó wà nínú ibo the justification. ìdáǹdè tó wà nínú ibo Kristi Jésù Kristi Jésù.
are justified and made upright and in right standing with God, freely and graciously by His grace, through the redemption which is provided in Christ Jesus. ẹ kí hallelujah. Shout Hallelujah. nígbà wo ló ṣe yìí. When did he do this? tẹ́ bá wo Psalm 88 Orin Dáfídì orí kejìdínláàádọ́rùn-ún verse 4 to 6. láti ẹsẹ̀ ìkẹrin sí kẹfà. ẹ kàn bá mi ka ẹsẹ̀ ìkẹfà nìkan. ìwọ ti fi mí lé ibi ìsàlẹ̀ tí ó jìn jùlọ nínú òkùnkùn nínú ọ̀gbun. kí ẹ̀bùn tá a kà ní ìwé Róòmù orí kẹta ẹsẹ̀ kẹrìnlélógún yẹn tó jáde. Before that give where we read in Romans 3:24, before that verse, Ọlọ́run ó dẹ̀ wo Jésù níran ó wo sùnsùnsùn was looking at Jesus títí ó fi kọjá lọ sí till ibi tó ṣe kíni he descended ibi tó jìn jù lọ nínú ọ̀gbun nínú òkùnkùn in that pit. ibo ló dẹ̀ jìn jù lọ nínú ayé. Where can be Ọ̀run the àpáàdì deepest náà ni. place in the world? ẹ kí hallelujah. Hey, Hallelujah. mo yà bàrà kékeré I digress a bit. nínú geography elementary geography In elementary geography, ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ rẹ̀, wọ́n fi yé wa wípé we were told àwọn onímọ̀ ìjìnlẹ̀ pín ayé sí ìpele. the scientists, they divided this world into various categories. alélè tá ń pè ní biosphere a ní stratosphere a ní lithosphere a ní hydrosphere a ní the core of the heart Àwọn ìpele kó tó kan àárín. a ní atmosphere ẹ kí hallelujah Hallelujah. ibi atmosphere yẹn atẹ́gùn wà ń bẹ̀ Atmosphere, there are some little air. ibi Air lithosphere there. yẹn lẹ́yìn sọ nípa àwọn òkè kéékèèké àti òkè ní ńlá nínú ayé Little mountains, Ó ń sọ nípa ilẹ̀. hills, and undulating lands. hydrosphere ó ń sọ nípa That of hydro. omi ẹ̀páyà omi tí apáyà tí omi kó nínú ayé Where water fills. ẹ rí i pé bàbá tóbi púpọ̀ púpọ̀ See, our Father is so great. gbogbo tí mo ń sọ yẹn Genesis orí kìíní nìyẹn o All I'm talking about here is in Genesis chapter 1. ibi tí mo ń lọ rèé This is where I'm going. the core center of the heart Àárín gbùngbùn ayé yẹn gan. wọ́n ní the core center of the heart is Yeah, the gbogbo- hottest part of the heart Pé ibẹ̀ gan ló ibi tó gbóná jù nínú tó ayé gbóná jù nínú ayé ó ṣeé ṣe kó ti jù báyìí lọ báyìí o Maybe it's great, it's more than that now. ṣùgbọ́n geography tí mo ṣe gbẹ̀yìn The last geography I did. wọ́n ní the temperature Pé ooru gbígbóná tó wà of the core níbẹ̀ center of the heart níbi láàrin gbùngbùn ayé yẹn. is over 6,000 degrees Celsius. Nǹkan tán dárúkọ yẹn ni. ooru tó wà ń bẹ̀ The heat. nígbà táwọn wọ́n tán fi kó bí owó tán fi máa wọ́n tán fi wọ́n When they measure the heat. wọ́n ló kọjá 6,000. eléyìí tó dẹ̀ ń sọ omi tútù tẹ́ gbé kaná The one tó ń sọ that di omi change gbígbóná the 100 péré ni water to a block is just 100. tẹ́ẹ̀dẹ̀ lè ti ọwọ́ bọ̀ tẹ́ẹ̀ bá ti tọwọ́ bá That is the aṣọ water àyíká that dára will ọwọ́ make yẹn the padà water heat àbí bẹ́ẹ̀ just kọ́ 100. We make the your mélòó water mélòó boil. lélẹ́yìí tó jẹ́ 6,000. How much more 6,000? so táwọn onímọ̀ ìjìnlẹ̀ bá sọ pé ó ju 6,000 lọ ní àárín gbùngbùn ayé gangan ooru tó wà ń bẹ̀. If the core could be more than 6,000 heat, I mean, mi ò àṣàjẹ́ pé bóyá òun lọ́rùn àpáàdì o. and I'm not really sure that is hell. ṣùgbọ́n ibi tó lọ́rùn rán Jésù lọ yìí But where God sent Jesus níbi to, tó jìn jù lọ the deepest nínú part, ọ̀gbun in the deepest part of the of the ditch. ó dá mi lójú dáadáa pé ọ̀run àpáàdì ooru ibẹ̀ I'm very sure the temperature of hell àbí ṣé ènìyàn lè gbé ní the core center of the earth. will be measurable. ọ̀run àpáàdì rẹ ni. That is hell.
ibẹ̀ la rán Jésù lọ. That was where Jesus was sent. Ibi tọ́lọ́run ti yan Jésù bí ẹni yan gàrí nìyẹn o. Where he was fried, just like your gari, Yeshua Kó was. tó di orí ọ̀fẹ́ tá à ń jẹ lẹ́nìí o. Before he become the grace we enjoy today. Ìwé Kọ́ríńtì kejì orí karùn-ún ẹsẹ̀ kọkànléló sọ bẹ́ẹ̀ o. 2 Kọkànlélógún. Corinthians chapter 5 verse 21. Ó ní ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí. Who knew no sin. Ṣùgbọ́n Ọlọ́run sọ di But ẹ̀ṣẹ̀. God made him sin. Kí èmi àti rẹ lè di òdodo Ọlọ́run. Both of us to become righteousness of God. Gàrí yàtọ̀ sẹ́bà o. There is difference between gari and eba. Ẹ̀gẹ́dẹ́ yàtọ̀ sí gàrí. And cassava is quite different from gari. Ẹ kí hallelujah. Shout hallelujah. Kẹ́ ẹ lè mọ̀ túmọ̀ wípé Ọlọ́run sọ dé Jésù di ẹ̀ṣẹ̀. For you to know the meaning of combating Jesus. Ó with la our inú sin, ìnira kọjá. pass through agony. Ó dẹ̀ lọ sínú ọ̀gbun yẹn. And he descended down to that. Ohun tó deep. ṣẹlẹ̀ ní Genesis orí kẹta yẹn. What happened in Genesis Kété chapter tó ti 3? ṣẹlẹ̀ bẹ́ẹ̀. The moment it happened, Ní gbogbo kádàrá èwo olùgbọ́ mi láti kó lọ sí inú ọ̀gbun yẹn. all destiny Níbi tó jìn jùlọ yẹn. of human were taken to that deep. Ibẹ̀ la súnmọ́ tí ń That ṣe ọ̀run deepest àpáàdì. place, that is that hell. Àti tíwọ náà bá wo tó bá wo ìrìn àjò rẹ láyé. If you look at the journey, your journey in life, Wà á rí i pé àwọn nǹkan tí ìwọ gan mọ̀ pé ó jẹ́ ibi. you know that O kàn ń things ṣe pẹ̀lú that you ìrọ̀rùn. know that they are evil. Kò lè yí ọ. You easily do that. Ọ̀run àpáàdì yẹn la ti ń tẹ rìmóòtù yẹn. It is hell that is commanding you. They are Bó o ṣe máa ń kúrò controlling ní Africa Magic lórí tẹlifíṣàn tí wàá lọ sí NTA 24. you. That is how you switch from one Ibi tó bá jókòó sí náà ló ti àtẹ. channel, from one channel to Bá a ṣe mí tẹ another. lọ́rùn àpáàdì nìyẹn. And that is the same way. Ìwé the Éfésù orí kejì hell fìdí ẹ̀ múlẹ̀. is remoting the life of the Ó ní wicked ẹ̀mí one. yẹn ọ̀run àpáàdì ló ti wá. That spirit Inú àwọn ọmọ aláìgbọ́ràn ló dẹ̀ ti ń ṣiṣẹ́. from hell. Ṣùgbọ́n mo and gbà á ládùúrà pé wàá gbọ́ràn láàárọ̀ yìí. Amen. Mo ní wàá gbọ́ràn láàárọ̀ I yìí. believe So ibẹ̀ yẹn ni Ọlọ́run rán Jésù lọ. that was where God sent Kí Jesus. ìwọ má bàa parí ìrìn àjò For rẹ you síbẹ̀. not to end your journey there. Kò wá gbàgbé ẹ̀ síbẹ̀ o. He never forget him there. Ó gbé dìde. He raised him. Psalm 18 verse 28. Orin Dáfídì orí kejìdínlọ́gbọ̀n. Torí òkùnkùn ló gbalẹ̀ níbi ibẹ̀ ẹsẹ̀ yẹn. kejìdínlọ́gbọ̀n. Òkùnkùn ló wà ń bẹ̀. That place is full of darkness. Tó o bá dé tẹ̀sẹ̀ bá dẹ̀ sí ń jọba nínú ayé rẹ, ó jìnnà sólóore. If sin is ruling your life, O lè then you are rólóore. far away from Tẹ bá kàwé sáàmù yẹn dáadáa. Ó ní àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi. Those who are my Kí náà ṣe? friends, Wọ́n jìnnà sí mi. they are far away from me. Torí Ọlọ́run àti mú gbogbo ẹ̀ àṣedédé wa gbogbo ẹ̀ṣẹ̀ wa mú pàdé lára rẹ̀. All our iniquity, all our sin. Ọlọ́run dẹ̀ torí bẹ́ẹ̀ ó kọ̀ sílẹ̀. And because of that, God forsaken him. So kò rẹ́ni tó máa ràn lọ́wọ́. Nobody to help him. Ó jìnnà sóore. He is far away from good things. Ó kàn lè máa gorí òkè káàkiri. You may be going from Ó one lè mountain to another. rólóore. Good people will be far away Àfi from tó you o bá dì mọ́ Jésù. until you cleave unto Jesus. Ìgbà tó gbójú sókè. Until you look up. Tọ́lọ́run dá sọ̀rọ̀ rẹ̀. That God step into his case. Nígbà náà lóore tó dé bá. It was then good thing. Orí Adébáwọ̀ náà lórúkọ Jésù. Amen. Ẹ bá mi ka verse 28. Ẹsẹ̀ Nítorí ìwọ ni ìkejìdínlógún. yóò tan fìtílà mi. Ọlọ́run ló tan fìtílà Jésù níbẹ̀ It's torí only inú òkùnkùn ló God wà. that lit his lamp. Yes. It was in darkness. Olúwa Ọlọ́run mi ni yóò tan ìmọ́lẹ̀ sí òkùnkùn mi. Kí mo ló ṣe? Ó tan ìmọ́lẹ̀ sí òkùnkùn rẹ̀. Lit his lamp. Ṣé kọ́lọ́run tàn mọ́lẹ̀ sókùnkùn tiwọn náà? Wo tó bá ti sí ohunkóhun kan tí kẹ́kàn yí ọkùn mímú ọjọ́ kókó mímí kanlẹ̀. If there is anything that is making you to sigh all the time, Òkùnkùn ni o. it's darkness. Kí ni mo pè é? It's darkness. Torí kí lèèyàn máa ń ṣe nínú òkùnkùn? Èèyàn máa ń fọwọ́ What tálẹ̀ do ni. people do in darkness? You Kí ní grow. bàbá mú lọ ọ̀nà lójijì tẹ́ bá wà nù yàrá? If the light is just gone, Ẹ fọwọ́ wá concrete object kan Unexpectedly. tẹ́ lè dìmú. you Àbí be bẹ́ẹ̀ looking kọ́? for solid wall. Jésù ni kò wá dìmú lẹ́ni. Hold on to Jesus Kí ìmọ́lẹ̀ kó lè ṣe kí ni? for his Kí ìmọ́lẹ̀ light dé. to shed into your life. Mo yà bàrà. I digress again. Ẹ má bínú. I apologize for that. Mo rìnrìn àjò kékeré kan lánàá. I traveled just recently. Mo ṣe wà nù mọ́tò. I was in the vehicle. Àwa ń kọjá lọ bá a ṣe débì kan ní precisely Ìkirè. Yes. We got to Ikiri. No, kì í ṣe Ìkirè. Wá sí mi ni. Lọ́nà Ìbàdàn. Mo wá rí bọ́ọ̀dù yẹn. I saw a sign. Àkọlé tó wà ń bẹ̀ ló ń mí sí mi o. It is the inscription that Wọ́n ní- inspired me. Káàbọ̀ ìmọ́lẹ̀ Ọ̀ṣun.
welcome the light of Oshun. mo ti rí kan náà lọ pé ìmọ́lẹ̀ Ọ̀ṣun dé. And I saw another one, the light of Oshun has come. wọ́n gbé àwòrán ìmọ́lẹ̀ yẹn síbẹ̀ o. The picture of that light is there. bẹ́ẹ̀ mo wá sínú ló wọnú ọkàn mi sìn. And it descended into my heart. ṣé mọ́lẹ̀ lẹ́ni? And I said, is this light? Jésù ni ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ láàrin òkùnkùn. Jesus is the light that shines, tó kùkù dẹ̀ borí rẹ̀ rí. and darkness has never overcome him. ẹni ẹ̀yà síbẹ̀ ni. The person, the image of the person in that board, kíkú bá wọlé rẹ̀ if that you come láì kanlẹ̀kùn. without knocking, kí ló máa ṣe mọ́lẹ̀ ni? what would Pẹ̀lú happen kúkú. to that light? And that light will just. ìwé iṣẹ́ àwọn àpọ́sẹ́lẹ̀ orí kejì. The Act of Apostles chapter 2. kẹ́ẹ̀lẹ̀ mo ní tẹ́ máa bá wọn kọ́ nù gbòòrò mo ṣe ń For sọ you yìí to o. know the sing you will sing outside there. ẹsẹ̀ ìkẹrìnlélógún. Verse 24. ó ní Ọlọ́run gbé Jésù olùgbàlà dìde. That God raised Jesus. ṣùgbọ́n kó tó gbé dìde yẹn Even before that, ó kọ́kọ́ tú ìrora ikú kúrò ní ara rẹ̀. he loosed the agony of death from him. ó nítorí pé kò ṣeé ṣe fún ikú mọ́ For it is impossible for death láti dì í mú mọ́ to hold him. débi pé kò lù pamọ́. Not to talk of killing ta him. ni ìmọ́lẹ̀? Who is the light? ta ni ìmọ́lẹ̀? Who is the light? tó kù kò lè borí rẹ̀ mọ́ That the darkness cannot tí compare. kú ò lè lù pa. Oh, That death yes. cannot kill. ẹ kí hallelujah. Hallelujah. ẹni tá a fi hàn ọ́ láàárọ̀ yìí nìyẹn o. That is the person we are revealing unto you this morning. ó ní Kristi Jésù Christ Jesus. ó ló kú nítorí ẹ̀ṣẹ̀ He wa. died for our sins. lóòótọ́ ìkọ́ni ní mọ́jọ́ ìkárì ní débi sùn Though you are ṣùgbọ́n aláìsòótọ́ alone, lórí. but you are a liar. onírọ́ ni You ọ́. are not faithful. ṣé ohun gbogbo nínú rẹ̀ dùn sí. Are you happy about lóòótọ́ all nìkan ní things? mọ́jọ́ ìkárì ní débi sùn. It's true you are not against anyone. ṣùgbọ́n ẹ̀dá ènìyàn tí a bí nínú obìnrin But the nature of man, any man Aláìṣòdodo born of ni a o. woman, we are unrighteous. aláìṣòdodo ni o. You are unrighteous. ó ní Kristi yìí ó kú nítorí kíni nítorí ẹ̀ṣẹ̀ wa. This Jesus is Ikú died ẹ̀ṣẹ̀ for ló our wá kú. sin. He died for sin. ó ní òun nìkan ni olóòótọ́. He's the only faithful one. òun nìkan ni olódodo. The only righteous. ṣùgbọ́n ó kúkú ẹ̀ṣẹ̀ yìí But he died for ẹ̀ṣẹ̀ ló sọ wá di aláìṣòótọ́. sin, render us ẹ má gbàgbé o unrighteous. Don't forget. ibi tí mo ti bẹ̀rẹ̀ nìyẹn o. That is where I started. ẹ̀ṣẹ̀ ló sọ wá di ahoro. Sin turned us into desolate. ikú ẹ̀ṣẹ̀ yẹn ló dẹ̀ wá kú. And he came to die for that sin. kí ahoro kó lè kúrò nínú ayé wa. For our desolation to depart. kí àwa tá a jẹ́ aláìṣòótọ́ yẹn For nípasẹ̀ those, ẹ̀ṣẹ̀ we that we are unrighteous through sin. ká wá di òdodo For Ọlọ́run. us to become righteousness of èèṣò God. òdodo lásán. Not just ordinary righteousness. táwọn bá parí kéèsì ní kóòtù. If a case ended in the court tí kóòtù kan bá ní pé tí adájọ́ kan bá sọ yí pé and the judge said, A dá ọ láre. you are justified. ẹni ọjọ́ mi fa kéèsì nílé appeal. The person, the Àbí bẹ́ẹ̀ kọ́? other person may appeal. On the adájọ́ mi case. àtúgorí rẹ̀. Another judge will take over. àtún máa tu wò á máa tu wò á máa And tu they will review all those cases. tẹ́ni bá wá sọ yí pé If that person now says, eléyìí tó sọ lákọ̀ọ́kọ́ yẹn náà ni ó fìdí múlẹ̀. the first one is established, a tún lè gbé lọ supreme. they can go to another court. ìyẹn bá wá dá ní supreme yẹn. And that one, the Supreme Court, òun ni final. that is the final case. ẹ kí hallelujah. Hallelujah. ìwà rere rẹ kò lè gbé ọdọ́run rò. Jésù ni àánú Ọlọ́run fún ọ. The Supreme Court. Ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè yìí. èyí ṣe torílẹ̀-èdè yìí gan. lọ́run àti ní ayé. In heaven and in earth, òun ni iwájú Ọlọ́run. that is the presence of God. Jésù olùgbàlà dẹ̀ débẹ̀. And Jesus went there. gẹ́gẹ́ bí ohun tí a ti mọ̀. kí ni As we Jésù all know. kí ni Jésù gbà nígbà tó déwájú Ọlọ́run Well- lẹ́yìn ìgbà tó ti ṣèwẹ̀nù mọ́ ẹ̀ṣẹ̀ tán. After cleansing us from sin, Ẹ́? what did he receive? ìdáláre ni. He received justification. ó ní ẹ bá ń gbẹbọ tó wà lọ́wọ́ ẹ̀yìn ẹ bá ń gbà He lọ́wọ́ ẹ̀. took the sacrifice from him ẹ bá mi so mọ́. and the tie Ìwo into the pẹpẹ. horn of the ó altar. yá ìwọ máa bọ̀. And now you come. wá jókòó lọ́wọ́ ọ̀tún mi níbí. Come and sit by my right hand. ẹjọ́ sẹ́ ìdálẹ́bi ló gbà níbẹ̀ ni. Did he receive condemnation there? lẹ́yìn ìgbà tó ti parí iṣẹ́ ni o. After finishing wá the jókòó work, níbí. come and sit by my right hand. wá jókòó ní ọwọ́ ọ̀tún mi. Sit in my right hand. Psalm 110 nìyẹn. kò sí lójú pátákó yẹn o.
ẹsẹ̀ ìkíní jókòó lọ́wọ́ ọ̀tún mi Sit by my right hand. níbi ìjókòó yìí In this seat, gbogbo ayé wá di àpótí ìtìsẹ̀ rẹ and the o whole world will come your footstool. gbogbo ọ̀tá rẹ di All your àpótí enemies ìtìsẹ̀ become rẹ your footstool. ẹ kí hallelujah Shout Hallelujah. tí wọn náà bá dì mọ́ bẹ́ẹ̀ yẹn If you can cleave to that place, ò bọ́ you are free. ẹ kí hallelujah Shout Hallelujah. àkókò mi ń sáré My time is kí àwa lè di coming òdodo Ọlọ́run for us to become Ó tún the sọ. righteousness of God. ó ní a ní Ọlọ́run gbé dìde lẹ́ẹ̀kan yẹn We said God raised him the other time. Ọlọ́run gbọ́dọ̀ gbé dìde God must raise him. torí tọ́lọ́run ò bá gbé Jésù dìde Otherwise, kò sí nǹkan tó ń jẹ́ ìdáláre there is no justification. ìgbédìde yẹn òun ló sọ wá di ló sọ wá di ààrẹ That high throne is the níwájú one justifier Sátánì that justify all before ẹ̀bi kò Satan. sí mọ́ ní ìsinsìnyí There is no condemnation now. ìwé mímọ́ sọ yí pé lọ́la The Bible didn't say tomorrow. ìní Sunday Today, Sunday, ọjọ́ kọkànlélógún 21st. tó bá di ọ̀la Tomorrow, ọjọ́ kejìlélógún the date will change. kí lẹ tún máa pè é òní And they will call it today. tó bá dọjọ́ ìṣẹ́gun ní Tuesday kí lẹ pè é On Tuesday, they call òní it today. ìwé Róòmù orí kẹjọ ni mo ń kà yẹn o Romans ẹsẹ̀ chapter ìkíní 8. bí ẹ̀bi kò sí mọ́ ní ìsinsìnyí No condemnation ẹ bá mi lọ síbẹ̀ mà now. Romans, ẹ̀bi kò sí mọ́ ní Romans ìsinsìnyí 8:1. fún àwọn tó wà nínú Kristi For those Jésù in Christ Jesus. ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí ẹ̀bi kò sí mọ́ ní ìsinsìnyí fún àwọn tó wà nínú Kristi Jésù fún àwọn tó wà nínú Kristi Jésù Those in àwọn Christ tí kò rìn Jesus. nípa ti ara ẹ wo àwọn tí ò wà Walking bí carnally, ẹ̀dá bí a ṣe bí wọn mọ́ that have been changed. Their táwọn nature sọ have wípé been changed. ìṣẹ̀dálẹ̀ ilé wa rèé They are not saying this is our nature. orin kan tiẹ̀ ń lọ ń gbòòrò lọ́wọ́lọ́wọ́ báyìí There is a song. à ń pè ní àṣà àbí bẹ́ẹ̀ kọ́ They call it tradition. àṣà Tradition. ẹgbẹ́ àṣà lárugẹ Uphold your tradition. kí dẹ̀ ní àṣà tó ń pariwo nígboro yẹn òrìṣà What is that tradition? That àbí bẹ́ẹ̀ kọ́ idol. ó lélẹ̀ tá à ń sìn ilé wa náà Idolatry. We have one in my family hand. In my bẹ́ẹ̀ náà family. nílé tiyín náà Likewise, nínú everywhere. ìwàásù ìta gbangba tó kọjá lọ nínú ọ̀sẹ̀ yìí In the open crusade just concluded, olùṣọ́ àgùntàn ní àwọn ìdílé kan wà tí the man of God was bóyá ọjọ́ saying, Tuesday náà dẹ̀ ni mo ṣàmọ̀ pẹ́ láàrin ọ̀sẹ̀ yìí ó yẹ pé nídìílé wọn àtẹ́ ilé ìtàn pẹ́ látẹ̀ kóbìnrin bá ti bímọ bẹ́ẹ̀ ni ẹ gbọ́dọ̀ jẹun ayé mi jẹ that some people, you shouldn't, when you deliver, you shouldn't eat what other people are ẹni tí eating. a kíkú ewu ọmọ Somebody that you greet, Kàwé báyọ̀. congratulations, you are rejoicing with him. tán tó mi kó ìbàjẹ́ fún And they were giving him, wọn pè láṣàrè ni àbẹ́ ìṣàṣàrè ni isn't that a tradition? àti lóríṣiríṣi bẹ́ẹ̀ And diverse things like that. lóríṣiríṣi bẹ́ẹ̀ Diverse things like that. àwọn yẹn Such people, kì í sori tẹ́ gbọ́dọ̀ kọ they are not saying you should sing, they are not songs you should sing. sori tẹ́ gbọ́dọ̀ kọ o tí Ọlọ́run gbé dìde God raised him fún ìdáláre for our justification. ṣé Jésù jíǹde Did he rise? kò dá yín lójú You are not sure. ṣé Jésù jíǹde Did Ó Jesus dìde. rise? tó bá ṣe tán fún Jésù lé ní àyè wà fún ọ If you are ready for Jesus today, there is time for you. àyè wà fún ọ There is a chance for you. apáyà tó gbẹ̀yìn The last part of this message. níbi tá a ti bẹ̀rẹ̀ yẹn a ní Kristi nínú mi Where we started, we said, Christ Èmi náà dẹ̀ is ti sọ fún ọ pé all kò jẹ́ kí the Jésù ó wọlé hope báyìí. of glory. And I've said it, Kí that ògo nínú Christ- ayé rẹ. for that glory to be manifested in kó lè you. jẹ kó lè gbé ní ipò Ọlọ́run For you nínú ayé níbí to live the life of God here in this kó lè world. gbé gẹ́gẹ́ bí Ọlọ́run nínú ayé níbí Living like God here in this world. o gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ Kristi The word of Christ. allow the word of Christ Gba ọ̀rọ̀ Kristi láàyè nínú In you. rẹ. gba ọ̀rọ̀ Kristi láàyè nínú rẹ Allow the word of Christ in you. tí Kristi bá ní ọ̀rọ̀ tirẹ̀ If Christ has his own word, èṣù náà ní ọ̀rọ̀ tirẹ̀ like Satan has his own. àbí bẹ́ẹ̀ kọ́ Jésù dídí sọ fáwọn Farisí ní ẹsẹ̀ Jesus Bíbélì kan told the Pharisees in one ó ní Bible tí verse, èṣù bàbá yín ni ẹ̀yin ń ṣe he said, you belong to your father, Satan.
àbí ẹ̀yàn ní bá bí nílẹ̀ èèyàn jọ. You resemble your parents. So ayé The world, jẹ́ ti èṣù fẹ́kù fi ayé. the lust of this world. So èṣù náà ló ń dàrẹ́ẹ̀tì rẹ̀. Satan is controlling it. ṣùgbọ́n ẹni tó bá jẹ́ ti Kristi Anyone that is of God, ọ̀rọ̀ Kristi aráàyè nínú the rẹ̀. word of Christ we have báwo la ṣe ń jẹ́ ti in his Kristi. life. How do we become of Christ? òun náà ni gbogbo atótónu mi látàárọ̀ It's ẹ̀. what we've been saying since morning. pé inú Jésù nìkan ló lè gbé ògo jáde o. That it is only Christ that can manifest kó o glory. dì mọ́ Jésù láàárọ̀ yìí. Just come to Christ this morning. ìwé Kólósì orí kẹta Colossians chapter 3, ẹsẹ̀ ìkẹrìndínlógún. verse 16. Colossians chapter 3 Ìwé verse Kólósì 16. orí kẹta ẹ ẹsẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ ìkẹrìndínlógún. Kristi máa gbé inú yín lé ọ̀pọ̀lọpọ̀ nínú ọgbọ́n gbogbo Yes. kí ẹ máa kọ́ kí ẹ sì máa gba ara yín níyànjú nínú psalm àti orin ìyìn àti orin ẹ̀mí ẹ máa fi oore ọ̀fẹ́ kọrin lé ọkàn yín sí Olúwa. ẹ kí hallelujah. Shout hallelujah. Yeah. ẹ jọ mo nídìí òyìnbó yẹn jọ. The message. Colossians 3:16. èwo lẹ rí bẹ́ẹ̀ yẹn. ẹ kà á. Let the word spoken by Christ Let the word spoken by Christ Ọ̀rọ̀ tí have Jésù ń its sọ. home have its home in your hearts in your heart Kó ní And ibùgbé mind. rẹ̀ nínú ọkàn rẹ̀. and mind and dwell in you in all riches, and dwell Kó in máa you gbé in nínú all rẹ̀, riches. Nínú ọ̀rọ̀ as you gbogbo. teach and admonish and train one another Yes. in all insight Yes. and intelligence Yes. and wisdom in Yes. spiritual things, Yes. and as to sing psalms and hymns and spiritual songs, making melody to God with grace in your hearts. Torí ọ̀rọ̀ Kristi nìkan ló yè. Because Tó dẹ̀ ní the word of agbára. Christ alone live and live. Ọ̀rọ̀ rẹ̀ nìkan ló yè. His Tó only ní word agbára. live and powerful. Ó ló mú ju ìdàkídà Sharper. olójú méjì lọ. Every two-edged sword. Nígbà tí ọ̀rọ̀ yìí bá wà nínú rẹ, When the word is in you, ìgbà náà ló lè fi orí ọ̀fẹ́ kọrin jáde it o. is then you can sing with grace. Ẹ kí hallelujah. Hallelujah. Mo ti sọ lẹ́ẹ̀kan yẹn. I said the other time Pé torí pé a ti dọ̀dọ̀ Jésù báyìí kò sí ìdálẹ́bi mọ́. that we've come to Jesus now, no condemnation. Tí ọ̀rọ̀ Kristi bá ti wá ń gbénú rẹ báyìí. Once the word of Christ is dwelling in Èyí tí you, ń ṣe Bíbélì. that is the Bible. Ẹsẹ̀ ní ẹsẹ̀ tí a ń kà níbí. Verse upon verse, we read here. Ó tiẹ̀ sọ. He says it somewhere. Ó ní ẹ má ṣe kọ ìpéjọpọ̀ ara yín sílẹ̀. Forsake not the gathering, not the Bí gathering of the àṣà people, àwọn kan. as the custom of some people. Ṣé o rò pé mo dárúkọ àṣà lẹ́ẹ̀kan You yẹn? know, I make mention of custom. the Àwọn other time. àṣà kan náà wà. There are some customs or traditions. Sunday àṣà kan nìyẹn. Ọjọ́ ìsinmi ni. Gbogbo ìsọjí tá a ṣe kọjá ìbáyìí. All the crusade just concluded. Lóòótọ́ àwọn Or yẹn likely to be concluded today. wọ́n ti jẹ́wọ́ Jésù lólúwa tó lùgbàlà. They've confessed the Wọ́n ti wà Lord. nínú ìjọ o. Gbọ́n wọ́n wò God pé as their Lord and Savior. They are in the church, but they just kò tí ì kàn mí. look at it that Àṣà kan tún nìyẹn. it's not Bí àṣà àwọn kan. just like the tradition of some people. Ibi tí ọ̀rọ̀ yìí ti lè kúnnù rẹ. Where this work can Òun fool ni you wíwà láàárín àwọn ọmọ Ọlọ́run is for láàárín you àwọn ènìyàn mímọ́. will always be in the midst of the people of God Nípa gbígbọ́. through hearing. Torí tó bá ti wà láàárín àwọn ọmọ When Ọlọ́run. you are in the midst of the people Ọ̀rọ̀ of wo ló God, máa jáde sí ọ? what this Ọ̀rọ̀ word will Ọlọ́run come ni. to you is the word of God. Ẹ kí hallelujah. Shout hallelujah. Hallelujah. Ẹsẹ̀ ní ẹsẹ̀. Verse upon verse, Ìlà ní ìlà. line upon line, Ó máa máa tóra wọn jọ. they will be arranging Ó ní themselves. ẹ̀yin ni à ń kọ́ You are the one ní we are, ilé ẹ̀mí. you are being built in the spiritual Kíkọ́ yẹn house. ṣe ti blọ́ọ̀kù yé o. Not this blocked one. Blọ́ọ̀kù tọ́lọ́run ń lò ní ọ̀rọ̀ rẹ̀. The block God uses His word. Ó ní ọ̀rọ̀ rẹ̀. His words. Jẹ́ kí ọ̀rọ̀ Kristi gbénú rẹ o. Let the word of Christ Gbà á láàyè. you. Allow it. Má sọ wípé ọ̀rọ̀ tiwọn nìyẹn. Don't say that is their own word. Má sọ wípé doctrine tiwọn nìyẹn. Don't say that is their own doctrine. Bíbélì la pè é. We are talking of Bible here. Nígbà tí ọ̀rọ̀ yìí bá ti wọlé. When the word enters, Má kàn jẹ́ má gbé síkù báyẹn náà. don't just Do leave the it work of there. an evangelist. Ṣe iṣẹ́ Ajínrere. ajínrere. Jíìn rere rẹ̀.
Proclaim it. Preach the gospel. Wàásù ìhìn rere. Wàásù ọ̀rọ̀ yìí. Preach the Eléyìí tó o word. gbọ́ yẹn gangan. That one you La have ní kó o wàásù. is what you are to preach. A ní kó o wàásù Genesis dé We are not ìwé going to ìfihàn. preach from Genesis to Revelation. Ṣùgbọ́n èyí tó lẹ̀ mọ́ ọ láyà. But the one that cleave to your heart, Òun náà la ní kó o wàásù. that is what we are saying you should preach. Fún àpẹẹrẹ, For example, ìwé Kólósì orí kìíní ní ẹsẹ̀ kẹtàlá. Colossians chapter 1 verse 13. Ẹni tí ó ti gbà mí kúrò. He Ó that gbà mí lọ́wọ́ delivered agbára us òkùnkùn. from the power of darkness. Ó sì ṣí mi nípò padà sínú ìjọba And àyànfẹ́ ọmọ rẹ̀. translated me to the kingdom of his Tó bá jẹ́ yẹn kingdom. nìkan ló ti ń gbọ́ látijọ́ He yìí. that is the only one, Wàásù rẹ̀. preach it. Pé a ti gbà mí kúrò lọ́wọ́ agbára òkùnkùn. I've been delivered from the power of darkness. Ẹni tó sọ ọ́ sí yẹn, The person you are talking to, a ronú nípa rẹ̀. he will think about Kí it. lẹ́ni ìjẹ yóò tó tó pọ́n ti gbà ń kó lọ́wọ́ agbára òkùnkùn. What do this man mean by saying this? Á dẹ̀ wá rí àpẹẹrẹ rẹ̀. And he will see the example. Kí lóun náà máa ṣe? What will he do? Àṣà wa bá He ọ. will come to you. Ta ló gbà ọ́ kó lọ́wọ́ agbára Who òkùnkùn? deliver you from that Tó power bá of jẹ́ yọ darkness? ọkàn ní tẹnumọ́. If that is the only Ó one ní you know, àwa then gbàgbọ́, emphasize on ní àwa it. ṣe ń sọ. He said we believe Tó bá jẹ́ and we lóòótọ́ ló gbà á profess. gbọ́, If you believe sọ ọ́ it jáde. indeed, then profess it. Preach the gospel. Wàásù ìrere. Mi ń ṣara wọn mọ́. I'm not among. Pé èmi ni ìrántí ayàn. I'm the chosen generation. Olú àlùfáà. The high praise. Ènìyàn ọ̀tọ̀. A peculiar person. Orílẹ̀-èdè mímọ́. A new holy nation. Gẹ́gẹ́ bí a ti fi ń kọrin níbí. As we used to sing Pé here. ọjọ́ búburú ò ní wáyé mọ́. That evil days are Torí mo ti over. di ènìyàn ọ̀tọ̀. Because we are Ọba peculiar jẹ́ yọ ọkàn people. rìn ló lẹ̀ mọ́ ọ If láyà. that is the only one you know, Ọ̀rọ̀ Kristi ni. is the word of Christ. Ẹ tẹnumọ́. Emphasize on it. Wàásù rẹ̀. Preach Jáde it. wàásù Preach rẹ̀. it to other people. Do the work of an evangelist. Ẹ ṣiṣẹ́ ajíhìnrere. Bàbá Paul tiẹ̀ gba àlùfáà rẹ̀ kan níyànjú. Our father Paul encouraged Ó ní one of títí his èmi yóò fi dé. till I come. Máa tọ́jú àwọn ìwé. Take care of Kíkà. books. Reading of books. Kí dẹ̀ ni ìwé kíkà tẹ́ wà lọ́wọ́ And wa? what is the reading of book we A have? ti fi kọrin níbí yìí. We sing a song. Nínú here. ìwé tó fi fún mi. In the book you gave unto Nínú me. ìwé tó fi fún mi. In the document you gave Ìwé me. wo ni Ọlọ́run fi fún ọ? Which book did God give you? Ìwé wo ni Ọlọ́run fi fún ọ? Which book did God give you? Kò dá wa lójú. We are not sure. Ìwé wo ni Ọlọ́run fi fún ọ? Which book did God give Torí you? ìwé pọ̀ nínú ayé. So many books in the A ní world. 6 and 7 book of Moses. Ìkan nìyẹn. Ìwé ògìgùn nìkan nìyẹn. That is one. Àwọn ìwé pọ̀. There are so many books. Eléyìí tí mọ̀mọ́ ọkọ fúnra rẹ̀ náà wà. Even the one written by Mama. Àwọn nkọ̀wé pọ̀ nínú ayé. There are so many writers in the world. Ṣùgbọ́n èwo ni èwo ló wà lọ́wọ́ èwo Which lágbélé one ọlọ́wọ́. do you have? Which one is handed over to you? Bíbélì la ní kó o tọ́jú o. Take care of the Bible. Kà á ní Read it. ìtọ́jú yẹn. That is, read it. A ò ní That- kó o fi rọrí. Not to use it as pillow. Kà á. Read it. Fà sórí. You can even let it remain on your brain. Tó bá ti ń fà sórí yẹn, a máa wọlé sínú As you ọkàn. recite it, it will sink into your heart. A wá di orin fún ọ. Then it become a song. Wàásù rẹ̀. Preach the word. Ẹ kí hallelujah. Shout hallelujah. Hallelujah. Mo á fẹ́ ká practicalize ẹ̀ sí. I want us to practicalize this. Bẹ̀rẹ̀ láti ìwé Luke orí karùn-ún yẹn. From that Luke chapter 5, Mo fẹ́ kó o lo àwọn ọ̀rọ̀ Kristi tó ti wà nínú rẹ̀. I want you to use the words of God in you. Bó bá dẹ̀ sílẹ̀ tó ti gbọ́ lénìí. If you have any other one added to it today, so be Jésù it. Jésù sọ fún Símónì lẹ́ẹ̀kan yẹn. Jesus was telling Peter the other time. Luke orí karùn-ún mo padà sí yẹn. That is Luke chapter 5. Ó ní tì í sí ibú. Launch it into the sea. Wàá mú àwọn rẹ jáde kó o tì í bọ odò tì í bọ ìsàlẹ̀. Take your net, launch into the sea. Àwọn nǹkan tó yí ọ káàkiri yẹn. Those things that surround you, Àwọn ni ibú yẹn. those are the sea. Bí mo ṣe kọ síbẹ̀ yẹn, mo ní launch out. Pé kò Into the deep. tì í jáde. Ohun tó o máa tì jáde náà ni ọ̀rọ̀ tó wà nínú What rẹ̀. will launch out is the word. Wàá of God. sọ jáde. You speak out Ohun tó o fẹ́ gan. what you want. Ẹ rí i pé ọkùnrin yẹn ní ó ní bó tilẹ̀ jẹ́ pé gbogbo òru la ti fi ń ṣiṣẹ́. Peter said, we've been walked through the Ẹ dẹ̀ sún night. àti mú jáde o, èsùn àmú jáde. And nothing to show for it. So fẹ́ rí nǹkan mú jáde báyìí. Do you want to have something to show for it? Ẹ́ Do you want to have So something very to show nǹkan mú for jáde. it? That you Wàá are dìde serving lórí ẹsẹ̀ rẹ. God. You rise up on your feet. bẹ̀rẹ̀ lórí bísínẹ́sì rẹ gan. Start from your business.
lórí ìdílé rẹ your family. gbogbo ń bá ti jẹ́ tiẹ̀. Anything that is your ohun tó o fẹ́ yẹn gan ni mo fẹ́ kó o sọ jáde báyìí àdúrà lórúkọ what you Jésù. want is what I want you to talk about now. ìránṣẹ́ Ọlọ́run ti ń pariwo rẹ̀ for some time nípasẹ̀ ẹ̀mí Man of mímọ́. God have been emphasizing on this through the Holy Spirit. wípé níbi tó o wà yẹn gan-an That place where you are, Ọlọ́run á mú kó o kó èrò púpọ̀ tó pọ̀ ní ọ̀pọ̀ God yanturu. will make you to harvest bountifully. ẹ sọ ọ́ jáde Speak out ohun tó o fẹ́ gan. what you want. launch out the word in you. Di ọ̀rọ̀ náà síta. ní orúkọ Jésù Kristi ni a gba àdúrà. Amen. Jẹ́ ká Name of our Lord we jókòó. pray. Let's have our seat. tẹ́ bá wo àwọn ọba kejì Looking at Orí 2 Kings ìkẹtàlá. chapter 13, verse 17 níbẹ̀ ẹsẹ̀ ìkẹtàdínlógún títí rẹ̀ dé 19 to 19. wòlíì Èlíṣà ni Prophet Elisha, ọba kan ló wá bá a king came unto him. ó ní wàhálà He has a ó sì challenge fẹ́ ṣẹ́gun and he want to overcame. wòlíì Èlíṣà mú ọfà ó ní kó mú ọfà ńbẹ̀ yẹn Prophet Elijah said, take an ó arrow fi there. ọwọ́ rẹ̀ lé He lay his Ó hand ní on kó the ta. man and he said, shoot òun náà out. ta And he shoot the arrow. ó wá sí fèrèsé He opened the window. ó wá ní kó mú àwọn ọfà yẹn kó bẹ̀rẹ̀ sí ni máa ta Continue shooting those arrows. bẹ̀ tó ṣe ni láàánú ẹni ní ta mẹ́ta It's a pity. mélòó ló ta The king shot just three. Mẹ́ta péré lórí Just ta. 3 arrows. wọ́n á ní fún ìgbà mẹ́ta ló fi máa ṣẹ́gun àwọn ọ̀tá And rẹ̀ the man of God told him, you will overcome just 3 times. ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Kristi ti wà nínú rẹ̀ Many word of God are in you. mélòó ni wọ́n fẹ́ ta láàárọ̀ yìí How many do you want to shoot out? mo fẹ́ kó o ta jáde ni I o want you to shoot out those lórí words. àwọn ìpèníjà tó o ní On lọ́wọ́lọ́wọ́ those challenges you are confronting, or that is confronting you. àfonífojì egungun gbígbẹ àpẹẹrẹ yẹn náà wà ń bẹ́ẹ̀. The valley of dry bones. wọ́n náà gbẹ púpọ̀ púpọ̀ They púpọ̀. are so dry. bẹ́ẹ̀ kí ló ṣẹlẹ̀ níbẹ̀. But what happened at that valley? ìránṣẹ́ Ọlọ́run rán ọ̀rọ̀ jáde. The minister of God sent out the word. kí ló ṣẹlẹ̀ sáwọn egungun yẹn. What happened to those dry bones? ìyè wọnú wọn. Life enter into them. ìyè wọnú wọn. Life enter into them. ẹ lè gbàgbé àpẹẹrẹ You yìí will nínú not Bíbélì. forget this example. Dáfídì ni King David àti ọ̀tá Ísírẹ́lì and the enemy of Gòláyàtì. Israel, the Goliath. ẹ jọ̀ọ́ tí àdá ló fi ṣẹ́gun Gòláyàtì. Did David use cutlass to overcome the Goliath? ìdójì ẹ̀ súnmọ́ Gòláyàtì gan He tó did dì í not mú. even go near him. Rárá. He didn't even touch him. ó kàn rọra mú nínú àwọn He took from his àwọn òkò márùn-ún from his treasury. tó wà lọ́wọ́ rẹ̀ ẹyọ kan ṣoṣo ló mú. He used just only one. ẹ lo márùn-ún tán ẹyọ kan ló Not mú. 5, just one. bó ṣe jù ú As he threw it, àwọn ọ̀run ṣamọ̀nà rẹ̀. the heavens. Kí ló ṣẹlẹ̀ sí monitored the Philistine? stone. What happened to the Philistine? ó dilẹ̀ pátá. And he fell down. mi ò mọ iye ilé tí wọn náà ti gbọ́ báyìí. I ọ̀rọ̀ don't Ọlọ́run ni know òkò náà o. what you've heard. The word of ọ̀rọ̀ God is Ọlọ́run that ni stone. ọ̀fà náà. The word of God is that arrow. dìde lórí ẹsẹ̀ rẹ̀. Rise up on your feet. dìde lórí ẹsẹ̀ rẹ̀. You rise up on your feet. dìde lórí ẹsẹ̀ rẹ̀. Rise up on your feet. ó yá yọ jáde báyìí. kí bóyá egun kan ló gbẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tó fẹ́ kó di ààyè. Maybe ẹ sọ̀rọ̀ jáde. a particular dry is or a particular ẹnu bone is dry. ẹnu You rẹ want it to gangan mo fẹ́ believe kó it. fi sọ o. I want you to confess it. To pé speak ìwọ out. egun yìí You bow. tó o ti gbẹ yìí You sẹ́ dry bow. máa gba ìyè. Receive life. kí ẹran ara kó bù ọ́. Be covered with flesh. dìde Rise up. dìde Rise up. dìde. Rise up. bóyá ibì kan náà ni ó ń ṣe wúrúju wúrúju. Maybe. pàṣẹ ìmọ́lẹ̀ síbẹ̀. Command life. Jésù ti ń ṣe ìmọ́lẹ̀ God, Jesus is tó ń the mọ́lẹ̀ light láàrin òkùnkùn that is tí shining òkùnkùn among borí rẹ̀ darkness. rí. Darkness have never overcome it. ó ní bí ẹ̀yin bá ṣe sọ ní etí mi. Whatever you speak into my hearing, ìwé Númérì orí kẹrìnlá nìyẹn. that is number ó 14. ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni màá ṣe ṣe sí yín. Accordingly will I do. ẹ léhun tó túmọ̀ sí pé ohun tó bá sọ jáde láàárọ̀ It yìí means whatever you tell ó God ṣe this morning pàtàkì. is very important. ní orúkọ Jésù Kristi ní a gba àdúrà. In Jesus' name we pray. ó wà nísinmi nínú ayé níbí àti ní ayé tó ń bọ̀. You will now rest Wá here and kàtẹ́nu mọ́. now and the world to come.
ìwọ tó fi ìsinmi yí Solomoni káàkiri ní You gbogbo that you encompass Solomon ìgbà tó with fi ṣe thee ìjọba yẹn. Ó fi throughout ìsinmi yí his káàkiri. reign. He's reigning in Israel. Ìsinmi yí mi ká lórúkọ tèmi náà látòní lọ. Rest encompass me. Àdúrà lórúkọ Jésù. henceforth. Let's pray. Ìsinmi yí mi káàkiri lórúkọ tèmi náà I'm látòní lọ. encompassed with rest. wọlé nìyẹn Glory enter. ẹ ké hallelujah. Hallelujah. ẹ wo nínú ìwé máàkù mi tú ẹ̀kọ́ sí ẹ má bínú o orí karùn-ún Amen. tá a bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ Mark ìkejìlá 5 tá a bá kàdé ẹsẹ̀ ìkẹrìnlá to 14. wọ́n sọ ìtàn ọkùnrin kan fún wa bẹ́ẹ̀ A à ń story pè of ní man wèrè ara Gadra wèrè That ní man of Gadara. ayé ti tún dá ó dorí kodò The word has changed his life. ṣùgbọ́n sẹ́ẹ̀rí nígbà tí Upside down. Jésù dé kí ni Jésù ṣe When Jesus ó came, dún aṣọ̀rọ̀ ni he only speak the ọ̀rọ̀ word. yẹn wá wọlé He spoke the word and the nígbà word tí ọ̀rọ̀ yẹn penetrated. wọlé When the word entered, gbogbo àwọn nǹkan tó ń gbénú ẹ̀ tẹ́lẹ̀ kí ló all ṣẹlẹ̀ that sí dwell in him before, wọ́n sá jáde they ran out. wọ́n sá jáde ọkùnrin yẹn wá di ẹ̀dá And he tuntun became a new man. mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ti wọlé sínú ọkàn wa I náà know the word of God has entered into your heart this morning. ohun ọ̀tun bẹ̀rẹ̀ láàyè mi Ohun ọ̀tun bẹ̀rẹ̀ láàyè mi Mo kọjá ibi ìbàjẹ́ sínú ògo rẹ̀. Amúdọ̀tun mi dé mo ti bọ́ sínú ayọ̀ ńlá. Ohun ọ̀tun bẹ̀rẹ̀ láyé mi. lẹ́ẹ̀kan sí lórí ẹsẹ̀ wa o Ohun ọ̀tun bẹ̀rẹ̀ láyé mi. orí ọ̀rọ̀ ti wọlé o Ohun ọ̀tun bẹ̀rẹ̀ láyé mi. Mo kọjá ibi ìbàjẹ́ sínú ògo rẹ̀. Amúdọ̀tun mi dé mo ti bọ́ sínú ayọ̀ ńlá. Ohun ọ̀tun bẹ̀rẹ̀ láyé mi. wà á wá sọ orin yẹn di àdúrà You change it to prayer. ní ojú ẹsẹ̀ tí ọ̀rọ̀ wọlé The moment the word entered, nǹkan ọ̀tún bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní ayé ẹni tí a pè ní wèrè ní àná started in the life of Olúwa that ọ̀rọ̀ man. rẹ ti wọlé Lord, your word has ọ̀rọ̀ entered. rẹ ti wọlé Your word has entered. kí ohun ọ̀tún wá bẹ̀rẹ̀ sí ní farahàn àwọn ohun ọ̀tún Therefore, new things àwọn must ìgbéga ọ̀tún manifest in my life. ìtẹ̀síwájú rere Progress. ọ̀rọ̀ tó wọlé yẹ That word òun ló that sọ entered, ọkùnrin yẹn di ẹni ńlá change that man gbogbo to a àwọn great ẹ̀mí man. tó tẹ̀rí ẹ̀ bá yẹ All those spirits wọ́n that bowed jáde him down, they wọn ò moved lè out. dúró mọ́ They could not àwọn move. ẹ̀mí tó ń darí ẹ̀ The spirit that are àwọn ẹ̀mí tó controlling sọ di ẹdun him, the arinlẹ̀ spirit that render him àwọn ẹ̀mí useless, tó tẹ orí ẹ̀ bá the spirit that bowed àwọn ẹ̀mí tó him sọ́dà down, ìdàkudà that turned him to àwọn another ẹ̀mí tí ò thing, jẹ́ kó wọ́ ẹ̀tẹ́ nínú ayé that never allow him to gbogbo àwọn succeed. ẹ̀mí yẹn sí yán láì gbọ́ bẹ́ẹ̀ Such spirits ìwọ náà sọ ran bẹ́ẹ̀ away. pé ọ̀rọ̀ Ọlọ́run ti wọlé You will repeat that ọ̀rọ̀ prayer. Ọlọ́run ti Word of God wọlé has entered. ọ̀rọ̀ Kristi ti wọlé The word of Christ has mo entered di into my ẹ̀dá life. titun I become láti a new ìsinsìnyí being. mo gbọ́dọ̀ máa tẹ̀síwájú Henceforth, I must progress. ìwọ náà máa jẹ́wọ́ bẹ́ẹ̀ Confess. jẹ́wọ́ ohun ọ̀tun nínú Confess ayé it. ẹ Confess the new ọ̀rọ̀ thing in your Ọlọ́run life. ti wọlé The word of God has ọ̀rọ̀ entered. Kristi ti wọlé The word of Christ is Kristi in me. nínú wa Christ in me. ìrètí ògo The hope of glory. Kristi nínú wa Christ in me. ìrètí The ògo hope of glory. àwọn ènìyàn wa máa kí mi kú oríire People will congratulate behold wọ́n ní ọkùnrin yẹn That ó man. jókòó at his right sense pé ojú rẹ̀ you. wálẹ̀ Òye rẹ̀ tọ̀ òye wá. rẹ̀ tọ̀ wá ojú ẹ̀ wálẹ̀ And he ojú came ẹ̀ to his wálẹ̀ senses. He came to ojú his ẹ̀ senses. wálẹ̀ He came to his ó wá bẹ̀rẹ̀ sí senses. ní di ẹni àgbéjó He became ó bẹ̀rẹ̀ sí ní people- di ẹni people ẹ̀yẹ now rejoice with ògo tí him. Ádámù wá bẹ̀rẹ̀ sí ní farahàn The nínú ayé glory ẹ̀. now started manifesting his life. Jésù Kristi Olúwa wa. Amen. Person that we have received the Agba love of ìbùkún ti blessing, ara, we receive blessing agba of the flesh, ìbùkún ti ẹ̀mí, we receive agba spiritual ìbùkún blessing, ti ọkàn. we receive Sí ọ̀kankan nínú ẹ̀ tí ò ní bá wa délé. none of Tí ò ní bá wa máa tẹ̀síwájú. Amen. Àjò yìí a ní ní ọjọ́ mẹ́jọ a fẹ́ wá jẹ́rìí. Ẹ jẹ́ ká wá jẹ́rìí. Orúkọ ńlá yín. Hallelujah. Nítorí pé ẹ ti gbọ́ ti wá. Thank you because you Nítorí pé ẹ have ti heard our bùkún wa. prayers. Thank you because you have blessed Orúkọ us. Jésù Kristi In Jesus' Olúwa wa. name. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mighty
Spirit. bá wa lọ. Amen. Bá wa gbé. Amen. Dwell with us Ìsinsìnyí lọ. from now Àti títí and láéláé. forever.